A very good afternoon and welcome to the lecture room. It's Koiki Media, bringing the world closer to your doorstep. In the 23rd of October 2023, ẹ jẹ́ ká tún jọ dára wa lẹ́kọ̀ọ́ nípa èyí tí a tún fẹ́ sọ ní èní. Mo fẹ́ kí gbogbo wa kí ẹ bá wa ká lọ nínú ètò náà. Mo kí gbogbo wa pé ẹ káàsán, ẹ dẹ̀ káàbọ̀ sí orí ètò Koiki Media. Ètò kan tí ó ń dáni lẹ́kọ̀ọ́ nípa èyí tá à ń pè ní self-determination, tí ọ̀pọ̀lọpọ̀ ń béèrè pé kí ló ń pè bẹ́ẹ̀ àti pé ọ̀nà wo gan ni a fi gbà kí self-determination táwa náà fẹ́ kó lè bọ́ sí. So mo fẹ́ kí gbogbo wa ká tún jọ jókòó ká dára wa lẹ́kọ̀ọ́. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn kò mọ oríṣiríṣi ìdí tí àwọn ìlú kan ṣe ń ṣe dáadáa tí àwọn ìlú kan ò ṣe dáadáa. Àwọn ìdí yẹn làwa fi ń ṣe ètò. So ní ọ̀sán yìí, I have probably an hour or two, but we see how far we can go. A tún jọ máa dára wa lẹ́kọ̀ọ́ nípa èyí tá à ń pè ní self-determination àti pé kí ni ìdí tí àwa náà ṣe ń béèrè fún self-determination. Ṣé right wa ni? Àti pé tó bá jẹ́ right wa, kí ni process tí a máa fi gba Yorùbá nation? Gbogbo yẹn náà ni mo fẹ́ tún sọ̀rọ̀ lé lórí ní àsìkò tí a tún jọ ní. So mo fẹ́ kí gbogbo wa ká jọ jókòó, ká jọ kọ́ ẹ̀kọ́ bíi méjì mẹ́ta bí àwọn ìlú kan ti ṣe gba tiwọn. Mo kí bàbá wa Professor Adébánjí Akíntóyè, bẹ́ẹ̀ ni mò ń kí bàbá wa Ayélóge. Mo kí bàbá wa olóyè Dr. Sunday Adéyẹmọ Ìgbòho. Gbogbo wa la ti gbọ́ èyí tí bàbá sọ lánàá. Èyí tó dẹ̀ sọ lánàá, a sì dúró lé lórí pé ọ̀sẹ̀ kan péré la fún àwọn tó ń pa wá ní ìwé ìlérí or whatever it's called. Ó dà pé pronunciation mi pẹ̀lú bẹ́ẹ̀ yẹn kò jáde dáadáa bí ṣe fẹ́. But gbogbo yín ṣàtì láì dí àbí tí à ń sọ nílùú Ọ̀yọ́. Tí gọ́vnà bá ti ṣe ohun tí ó yẹ kó ṣe, olóyè ò ní láti lọ síbẹ̀. Tí bàbá wa Excellency Engineer Ṣèyí Mákindé bá ti gbé ìgbésẹ̀, olóyè ò ní láti lọ sí ìwé ìlérí àbí ibikíbi tí wọ́n ń pè bẹ̀ yẹn. But tí a bá ti rí security láti fi dáàbò bo àwọn èèyàn wa, a jẹ́ pé bàbá wa olóyè Ìgbòho wá gbé ìgbésẹ̀ lé lórí. Gbogbo ẹ̀yin tẹ́ ti ń pè àtẹ̀yin tẹ́ wà concern, gbogbo ẹ̀ náà pátápátá ló ń dórí desk wa. Ibi tó lúkálukú wà concern sí, concern yìí ó wà legitimate. But ẹ jẹ́ ká máa rántí pé nígbà tá a ṣe ní bàbá wa Ìbà Gani Adams, ó jẹ́ kí bàbá wa náà káwọn náà gbé ìgbésẹ̀. The mixlr will be on in just about a few minutes. Okay, ó ti wà on, but audio jáde, ẹ má bínú. The audio is on with the mixlr. Thank you so much for calling my attention. Ó ti padà. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ mixlr, ó máa save in enough data, especially irú àwa tá à ń ṣe program wákàtí mẹ́ta. Tẹ́ bá ṣì ní small MB, kò kí ń ṣe rédíò, is just an audio version. Ó wà cheaper láti operate. So tẹ́ bá wà lórí ẹ̀, ẹ lè máa farabalẹ̀ gbọ́ ètò tá à ń ṣe.
ẹ bá wa pín ètò torí pé wọ́n ní Koiki ò kì í sọ bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń pín ètò. Ẹ bá wa pín. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ń ṣiṣẹ́ pé kí Yorùbá kúrò nínú oko ẹrú. Gbogbo ẹ̀yin ìyá wa tí ẹ̀ ń béèrè pé ṣé Ìgbòho ń lọ sílé, ẹ̀yin ẹ má wọ́rì nípa yẹn. Èyí tó yẹ ká wọ́rì ni pé kí gómìnà kó ṣe ẹ̀tọ́ láti dáàbò bo àwọn èèyàn wa. Tí gómìnà bá ti ṣe ẹ̀tọ́, olóyè ò ní láti lọ́lé náà. Àbí tásìkò bá tó, tí àsìkò gidi bá tó, olóyè á mọ ìrìn àjò tó máa rìn láti fi padà sílé. Èyí tó yẹ kí gbogbo wa dúró lé lórí ni pé wọ́n ń pa wá bí adìyẹ. A ní olórí ogun tí a mọ̀ sí Ìbà Gani Adams lógun ọ̀fẹ́ o. Àwọn gangan ní iṣẹ́ pọ̀ lọ́wọ́ ẹ̀ tí ó yẹ kó bá wa gbé. Ìwọ̀nba ní tolóyè, but olóyè Ìgbòho gẹ́gẹ́ bí akọni tó jẹ́ ló ṣe sọ pé kí n jáde lánàá pé ká sọ fún gbogbo ọmọ Yorùbá, àwọn gómìnà wa in particular, pé kó bá wa gbé ìgbésẹ̀ lórí pípa tán pa wá ní ìwé ìlérí. Ṣé ìwé ìlérí lẹ́ ń pè? I'm sure you all know what I'm talking about. Anyway, ẹ̀wọ̀n pàwọ́ àti kúrò nílé ti pẹ́, so my pronunciation might not be as sound. So olóyè Ìgbòho akọni ọkùnrin ni, àmọ́ ká dúpẹ́ fún àwọn mọ̀lẹ́bí ẹ̀ torí pé tó bá sọ pé no, no náà ni. Tó bá dẹ̀ sọ pé yes, yes náà ni. Lótìtọ́ gbogbo ala fẹ́ kí olóyè kó wà níbi tó wà presently, which is a very good thing for every one of us. A fẹ́ máa gbọ́ pé olóyè ẹ má bínú there's a lot of movement. A fẹ́ adjust gbogbo ẹ̀ torí position wa nígbà míì. Ẹ má bínú pé mo lárí yín mọ́lẹ̀ ẹ̀yin tẹ́ wà níbí báyìí. Apology pé mo lárí yín mọ́lẹ̀. Ara pé a ní kọ̀mpútà tó ń ṣe iṣẹ́ gbogbo tí ẹ kó ṣe. So that means a máa ń gbé device yẹn. I have a laptop, but the laptop is not working with the full kind of job tí mo fẹ́ kó ṣe. So, but mo gbọ́dọ̀ wá sọ pé torí mo ní system tí mo fẹ́ kó ṣiṣẹ́, tí mo fẹ́ kó ránṣẹ́. So, for now, èyí tí bá ní náà la máa manage. As long as tí Koiki bá ti ń sọ̀rọ̀, tí gbogbo yín bá ti ń gbọ́, ìyẹn náà ló matter jù àbí? Kó kéré ní tó kù. At least tí bá ti lè gbóhùn síta, bó jẹ́ èyí tí mò ń ṣe ni àbò olóyè bá rán mi níṣẹ́. Gbogbo yín pátápátá tẹ́ ti sọ pé ṣólóyè lọ́lé ni Koiki, ìbò olóyè iṣẹ́ jáde ní bla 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 bla, gbogbo ẹ̀ náà láti gbọ́. Gbogbo ẹ̀yin tí ẹ dẹ̀ ń fún wa ní ìmọ̀ràn. Ẹ mọ̀ pé èmi máa ń like feedback. But like I said, we stand on the 1 week ultimatum ta fún àwọn Fulani terrorists. That 1 week is still valid. Tá bá wá rí progress pé there's no need for Loye to go, then there's no need. But for now, the 1 week ultimatum stand as it is. Kí Ìbà Gani Adams káwọn náà gbégbésẹ̀. Wọ́n ní àwọn tó pọ̀ lọ́wọ́ tó jẹ́ àwọn ọmọ OPC. Let him also put things in place. So, mo fẹ́ start the Twitter space. Ẹ darapọ̀ mọ́ wa lórí Twitter. Koiki Media ni mò ń jẹ́ lórí Twitter. I have a good number of followers on Twitter, but ìdajì àwọn tó ń tẹ̀lé wa lórí Twitter, whether we like it or not, they are Biafrans. Gbogbo tí bá dẹ̀ tweet, lọ retweet. I don't have to tell them. I need 33,000 followers on Twitter. 15,000 of those are Biafrans that also want self-determination. So tẹ́ bá wá ń sọ fún mi pé kí ni ó kan Yorùbá àti Biafra, irú èmi kọ́ lẹ máa bá sọ̀rọ̀ ẹ̀.
torí pé information tí mò ń fi síta àwọn Biafra wà lára àwọn tí wọ́n ń jàǹfààní ẹ̀ tó pọ̀. Tẹ́yìn náà bá feel pé ẹ fẹ́ kó rí bẹ́ẹ̀ ẹ jẹ́ ká increase number tó wà lórí Twitter. Gbogbo àwọn kìíní òkùnkùn ṣe pé à ń gbowó lórí ẹ̀. So tá bá ní kẹ́ tẹ̀lé wa fáǹfààní gbogbo yín náà ni. So but tí ẹ bá tẹ̀lé wa tí àwọn Biafra dẹ̀ ń follow tí mò ń ṣe, then you don't have the right to criticize it. And that's why I said èmi àtàwọn Biafra alẹ̀pa bí ṣúgà ni. Mo rí àwọn tó máa ń kọ oríṣiríṣi Biafra àwọn Igbo ló bà regional government jẹ́. Gbogbo yẹn ìtàn lẹ́ ń sọ yẹn o, story ni o. Àwọn málà fi gbalẹ̀ mọ́ yín lọ́wọ́ nísìn ẹ rí nǹkan kan ṣe sí yẹn. Àwọn Fúlàní ń gbalẹ̀ mọ́ yín lọ́wọ́ ẹ rí nǹkan kan ṣe sí yẹn. But ìtàn Azikiwe Ojukwu ń gbé ogun bọ̀ ní Lagos State ó ti dé Ọ̀rẹ́ ìyẹn lẹ gbé dání. Gbogbo yẹn kò kàn mí o. Problem tí èmi ò sí láyé ìgbà yẹn. Gbogbo ẹ̀yin tẹ́ ń kọ narrative yẹn gbogbo ẹ̀ là ń rí, especially ẹ̀yin Yorùbá kọ̀ọ̀kan ẹ máa ń fi gbé yẹn jáde. Fúlàní gbalẹ̀ mọ́ yín lọ́wọ́ nísìn ẹ rí nǹkan kan ṣe sí. But tó bá jẹ́ pé àwọn ọmọ Igbo ẹ máa ránṣán. But Fúlàní ti gbalẹ̀ mọ́ yín lọ́wọ́. Tinubu ti tà yín dànù bí Ọbásanjọ́ náà ṣe tà yín dànù. Ẹ kúkú ti ní Ọbásanjọ́ náà ọmọ Fúlàní ní àbí ọmọ Haúsá àbí ọmọ Igbo whatever. But the reality is àwọn ọmọ Igbo fi lọ. Tẹ́ bá mọ̀ pé àjọṣe wa àti àwọn Igbo kò work mọ́, then kólúkálukú máa lọ́nlọ́ ẹ̀ ká lè rí ìsinmi láàrin ara wa. Bọ́ gbogbo pé mo rí yàn kan náà, èmi ò ní mention lórúkọ àwọn platforms yẹn, tọkọ episode rẹpẹtẹ ẹ máa ń fi rán wa létí pé ẹ̀yin tẹ́ ń bá àwọn ọmọ Igbo ṣe ẹ wà careful, èyí tá à ń báyìí náà ṣe ń kọ́, ṣé kò jẹ́ ká wà careful? Ẹ̀yin ọmọ Yorùbá ìbáwa náà la jẹra wa lẹ́sẹ̀ àbẹ́ àjẹra wa lẹ́sẹ̀ ni à ń jẹra wa lẹ́sẹ̀ náà. But ẹ fẹ́ jẹ́ kí a play narrative pé torí regional government tí wọ́n bàjẹ́ òun ló sì fún wa ní setback. Ṣé láti ìgbà yẹn náà àìtí ìrọmọ okay, ṣé nígbà tí Tinubu ti débẹ̀ as an example kí ló take Tinubu láti declare regional government kólúkálukú máa lọ? But kò ní ṣe yẹn torí pé irọ́ ti pọ̀ jù. A fi òtítọ́ sílẹ̀, a máa lé regional government tó ti wà destroy láti 1960 something. Narrative yẹn lẹ́sìn fi máa play. Èmi ò mọ́tẹ́lòmíì, èmi personally, not even as body of any Yoruba nation, personally ibi táwọn ọmọ Igbo bá ń lọ mo tẹ̀lé wọn nítorí pé kí ni, we are now in a new generation. In tó ṣẹlẹ̀ níjọ́ náà lọ́hùn kò sẹ́ni tó lè sọ pé àwọn òyìnbó wọn ní interference pẹ̀lú whatever happened tí regional government fi bàjẹ́. That is not the conversation for today. That is just to remind you that Koiki Media tẹ́rí mo dúró mo lẹ̀pa bí ṣúgà pẹ̀lú àwọn Biafra. Ìwọ ló lè máa ní ẹ̀dínkì pẹ̀lú ẹ̀ òkúkú lè nà mí, ó dẹ̀ lè mú mi, ó lè dá mi mú. The least ẹ lè ṣe ni pé kẹ máa rán oríṣiríṣi spiritual attack. Ẹ lè dá mi dúró ní UK torí pé in tí mo gbé dání ní UK self-determination ni. Òyìnbó mọ̀, wọ́n mọ̀ pé tèmi gbé dání self-determination kò ní kankan ṣe pẹ̀lú terrorist. So gbogbo pé ẹ ní problem pẹ̀lú àwọn Igbo abẹ́tà kẹjẹ ká ronú wa dáadáa. Kò ń ṣe Igbo nìkan ló fẹ́ gbalẹ̀ mọ́ yín lọ́wọ́. Chinese wà nísàlẹ̀ nísìn tó ń wa gold yín ẹ rí kankan ṣe sí, ọ̀lẹ́ẹ̀dì yín ẹ rí wọn. Àfi kẹ máa attack àwọn Igbo. Gbogbo state ilẹ̀ Yorùbá nísìn àwọn àjòjì wà níbẹ̀ tó ń destroy territory yẹn on a daily basis. But ibi táwọn Igbo wà láàrin ilẹ̀ Yorùbá ìyẹn nìkan lẹ́rán gúngún mọ́ àbí bẹ́ẹ̀ kọ́. Àwọn terrorist gan wọ́n ti ń operate nílẹ̀ Yorùbá tó ń pinna wọn ní mùsùlùmí ẹ rí kankan ṣe sí. So mo kàn fẹ́ ká máa rán wa létí pé lóòótọ́ Igbo náà fẹ́ gbalẹ̀
tó bá lọ opportunity tabadẹ́mọ̀ kan fẹ́ gbalẹ̀ ṣe jẹ́ ká cut wọn out káwọn máa dá lọ tiwọn ká fi wọ́n sílẹ̀ kán máa lọ àbí nǹkan tí mo sọ yé yín nísìn but fẹ́ yẹn ẹ̀yin Yorùbá fẹ́ gba Yorùbá nation but fẹ́ àwọn Ìgbò and Ìgbò dẹ̀ náà fẹ́ lọ so ṣé kò ń ṣe pé ó yẹ kí gbogbo aká wà ní one form kólúkálukú ká fi sọ fáwọn tó kù tó jẹ́ the only problem tá a ṣe ní òun ni north because àwọn north ò náà fẹ́ lọ because north is part of the people that are enjoying Nigeria but fẹ́ yẹn you are all hypocrite ló pọ̀ jù náà àwọn ọmọ Yorùbá àwọn málà tó di Nàìjíríà mú Sultan of Sokoto mọ́ wa lórí Yèyé Dára lánàá alàgbà kan pè wọlé láti Sokoto ó ní gbogbo àwọn politicians yín lọ́mọ wa ń dọ̀bálẹ̀ èmi kúkú ti sàn yẹn fún yín tẹ́lẹ̀ ẹ mọ̀ pé gbàtẹ́yẹ pé mi mò ń sọ̀rọ̀ ẹ mọ̀ pé ẹnu tèmi máa ń rùn àbí bẹ́ẹ̀ kọ́ nígbà tèmi sọ fún yín pé Sultan of Sokoto ló ń control Nàìjíríà on behalf of àwọn òyìnbó nígbà yẹn gbọ́ but tó bá ti jọ́rọ̀ àwọn Ìgbò ìyẹn lẹ́ẹ̀ máa lè dí mọ́ bí ṣúgà máa lè dí mọ́ you know because àwọn tẹ́lẹ̀ lè dí mọ́ nìyẹn lè lè dí mọ́ Haúsá lè lè dí mọ́ Fúlàní ìyẹn náà lọ ṣe ń fi àdá wàá ṣá yín lọ́wọ́ wàá pa yín dànù Ìgbòho wá sọ pé òun ń bọ̀ ẹ wá tún sọ pé kí Ìgbòho má tí wá o kó má tí wá o kó Ìkẹ́ má jẹ́ kí Ìgbòho tí tá bá mọ̀ pé Ìgbòho ò ní wá ẹ sọ fáwọn gọ́fúnà yín kó ṣe the needful kó wá bó ṣe máa fi ìdáàbòbò sílẹ̀ Yorùbá tó bá ti ṣe yẹn then tó bá máa ṣẹlẹ̀ máa ṣe padà ṣẹlẹ̀ náà ni èmi kúkú ti sọ fún yín mo sì dúró lé lórí ọ̀rọ̀ Yorùbá nation tá gbé dání a máa play gbogbo diplomacy a máa play gbogbo nǹkan pè ní diplomacy we haven't done a lot of diplomacy níta ṣe ń ṣe a ṣe ń warm up and warm up but we have to be united we have to remain strong and we must not lose focus a gbọ́dọ̀ dúró tán pé a fẹ́ lọ tá bá ṣe diplomacy a máa negotiate láti exit Nigeria tí gbogbo yẹn bá wá fail tí a rí ṣe lọ́nà yẹn then gbogbo ẹ̀ máa dàrú ṣe rí dídàrú yẹn ó máa wà painful ibẹ̀ ni mo ti fẹ́ wọnú agbami ètò ti ọ̀sán yìí lọ dídàrú tí mò ń sọ yẹn ẹ máa gbọ́ tí Sowore ń sọ pé revolution Sowore mọ mínìní tó ń sọ nítorí pé Sowore is a very very highly educated man ó mọ̀ pé tí gbogbo ẹ̀ ò bá dàrú ẹ lè tún kọ sórí ẹ lè tún jack shit tó nínú Nàìjíríà yẹn jack shit ni mo sọ bá ṣe election ọdún mẹ́rin gbogbo pé Supreme Court máa yọ Tinubu yẹn ìrọ̀lẹ́ ń pa wọ́n lè yọ Tinubu wọ́n kàn máa ka gbogbo ẹ̀ títí wọ́n á ní àwọn wò síbí àwọn wò sọ́hùn Tinubu náà ló sì jẹ́ president ó lè wá farayọ̀tò ó lè fa anarchy I don't know because èmi ò ń ṣe part of PDP mo dẹ̀ ń ṣe part of Labour Party but tí nǹkankan tí kò bá rúgbó mo kí Easy Dollar mo kí ìyá tó bí mi lọ́mọ mo kí gbogbo èèyàn tẹ́ ń wọlé tí kò bá rú igbó kó rú igbó bí a ṣe máa sọ̀rọ̀ náà lélẹ̀ ọ̀rọ̀ yìí náà ló ti ń sọ láti 99 2000 99 2000 2001 2 3 4 títí di wákàtí 24 years láti fi ń sọ̀rọ̀ because àwọn Yorùbá ò fẹ́ ìtàjẹ̀ sílẹ̀ but a fẹ́ a flourish country àwa náà fẹ́ travel ẹ tó bá ráyè travel àwa náà fẹ́ gbádùn but a fẹ́ pain àbí bẹ́ẹ̀ kọ́ without pain a lè lọ kúrò sínú a máa wà nínú Nàìjíríà lóòótọ́ àwọn bàbá kan gbàdúrà wọ́n fi ojoojúmọ́ ṣe àdúrà pé kí Ọlọ́run ọba Elédùmarè ní ti Jésù Kristi ní ti ànábì Muhammad sallallahu alayhi wa sallam kí ara náà lọ but àwa gangan tí ó ń dùn wá lọ́kàn pa fẹ́ kúrò ní Nàìjíríà we must prepare for the pain tẹ́ ẹ̀ bá fẹ́ pain we are not going anywhere we are just gonna sit here and we will be talking we will be doing analysis and all that but nǹkan kan ni pé ẹ lè dá àwọn ọmọ Ìgbò dúró
àwọn ọmọ Biafra ẹ lè dá wọn dúró. Tí Biafra bá ti sọ pé ó ti yá náà ni o, they are going. No one of us can stop them. Wọ́n kó ọ̀pá jáde, wọ́n kó ìrèké jáde, kìnnìkan ìntọ́ lè fi defend ara wọn nìyẹn. According to the international law, you have the right to defend yourself. Kí lẹ rò pé àwọn Amẹ́ríkà ṣe ń ra ìbọn? Because ìbọn ń ṣe tá a lè mention. Ìbíbà yóò ń ṣe violent place. Ìbíbà àwa ń create violent ní bíbà. But ní Amẹ́ríkà, gbogbo àwọn tó wà tó ń wọ̀n mí l'Amẹ́ríkà nísìn, gbogbo wọn ló níbọn. They have the right to defend themselves. Tó bá wọnú ilé èèyàn kan l'Amẹ́ríkà, ó ní right láti yìnbọn fún ẹ. Because kí ló wá ṣe nínú ilé ẹ̀? Kí ló lọ ṣe nínú ilé ẹ̀? So àwọn ọmọ Igbo tẹ́ ń rí yẹn, àwọn Biafra Liberation Army tẹ́ ń rí yẹn, gbogbo fídíò tẹ́ ń rí yẹn, kò ń ṣe movie o, kò ń ṣe movie. Ìwọ lè máa bínú pé mo rí yẹn kan náà, ẹ̀yin born bastard, ó wà l'Amẹ́ríkà, ó wà nínú Navy, ọmọ Yorùbá ni, ó wá sórí Instagram mi, ẹ ń sọ̀rọ̀ sáwọn àwọn Biafra, ẹ ń sọ̀rọ̀ sí wọn, come and burn Nigeria down. Ṣé Nigeria ò ti burn? Nigeria ti wà burn already. Ó kọ̀ yẹ pé kò tí burn débi ashes. Nígbà tí ẹ bá di pé ẹ rí oúnjẹ jẹ, tí ìyà wọnú agbárí yín dáadáa, èmi kọ́ ni máa sọ fún yín. Ẹ kọ̀ máa jáde one day tẹ́ máa sọ pé no, enough is enough. Àgbàmọ́. Gbogbo pé Biafra kó ìrèké jáde, wọ́n kó àwọn ọmọ ogun jáde. Oh yes, kò ń ṣe movie o. They are serious and they are ready to go. Tàbá wá mọ̀ pé àfẹ́jẹ́ kọ́ jà pẹ̀lú wa, àwa kọ́ ló kúkú fẹ́ bá jà. Government ló ní negotiate pẹ̀lú. Tí government ò bá dẹ̀ gbọ́ negotiation Biafra, ẹ lọ gbà bẹ́ẹ̀ ó máa dìjà. Tó bá dẹ̀ ti dìjà, tó bá ti ń sọ̀rọ̀ ní United Nations, it's going to be between Biafra and the federal government. It's not going to be between Biafra, Yoruba, and the federal government. No. Anytime tí wàhálà bá ń ṣẹlẹ̀ anywhere in the world, ìlú méjèèjì àbí àwọn méjèèjì tó bá ń jà nìkan ló máa ń sọ̀rọ̀ lé lórí. Ṣé máa rò pé Biafra ló máa lọ bá wa jà, tó bá wá bẹ̀rẹ̀ jà, tó bá lọ sí United Nations Security Council. And let me say this, map tó wà lẹ́yìn mi, níbi tílẹ̀ ṣúdé lálẹ́ yìí, tí wàhálà bá bẹ̀rẹ̀ láàrin Biafra àti Nigeria, tí wàhálà bá bẹ̀rẹ̀ láàrin àwọn méjèèjì, àwọn ìlú kan máa sọ̀pọ́tì Biafra o. Ẹ gbà bẹ́ẹ̀ o. Àwọn ìlú kan máa sọ̀pọ́tì wọn. Ẹ má rò pé àwọn ìlú kan ní sọ̀pọ́tì wọn. Britain ò bá má sọ̀pọ́tì wọn kò mátà. But ṣé probability wà pé Finland tá à ń rí ṣé ó máa sọ̀pọ́tì Biafra? Mo ń mẹ́yẹ bọ̀ lápò. Mo ń debrief yín kẹ́ lè bá ní understanding ìtàgbédání. Torí ẹlòmíràn ní understanding. Yorùbá nation náà lórí social media. Yorùbá nation náà. À ń tanra wa. Ó máa di gbòs. Ó máa dórí M1. Bó kó tó dórí M1 nìyẹn, a kọ́kọ́ gbọ́dọ̀ ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́. Òun là ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí. Creating of awareness. Títí kan òru àná, mo sì ṣèpàdé pẹ̀lú àwọn ìlànà US. Mo kí gbogbo yín bàbá wa níbẹ̀. Meeting yẹn ní UK time was 12 midnight. Kódà mo ti wà nínú robe mi nígbà tí mo ṣáà make sure pé because I was invited láti wá bá wọn sọ̀rọ̀. Lára sacrifice tá à ń fi sílẹ̀ nìyẹn. But nínú sacrifice ẹ̀ be careful. Go and call sister. Nínú sacrifice tá gbé dání, òun ni pé àwa kan ń ṣe àìsùn. Ẹ lè wá expect gbogbo wa ká wà nínú Nigeria at the same time. Kò possible. Koiki ò lè jókòó sí abroad kó máa sọ pé ó fẹ́ gba Yorùbá. Ẹ ṣáà rí àwọn Israel bó ṣe gbàlú. Àwọn diaspora àwọn ló náwó tó pọ̀ jù. Àwọn diaspora tó wà níta àwọn náà máa ṣe the financing aspect of movement. But tó bá wá náwó tó nára tẹ́yìn ò ṣípá, ẹ wá fẹ́ fi wá ṣe cash cow. Tamano ti yá, Koiki ó ti yá, gbogbo yẹn in disguise. Ṣé rí gbogbo ìta ti ṣe ní 3 years ago yẹn, gbogbo yẹn kò lè work mọ́. Tá bá ti sọ pé ó ti yá,
ó bá máa rówó mọ́tò wàá rìn débi tá a bá sọ pé ó ti yá yẹn tó bá jẹ́ pé ó dùn ẹ́ lóòótọ́ Mr. Koiki àfẹ́gbà mọ́tò 200 gbogbo yẹn fàbú ni ó lè ní gbogbo yẹn ìtàn pè ní movement kan nìyẹn because ti serious èmi ò ní mo ní raise owó kankan pé wọ́n fẹ́ gba mọ́tò ẹ máa fẹsẹ̀ rìn dé bẹ́ẹ̀ because ìdí tí bàbá Akíntóyè ṣe sọ nígbà yẹn ni pé ká dúró lójú kan but nítorí pé ẹ mọ̀ pé tá a bá ti ní kẹ́ lọ sí Lagos a máa send owó mọ́tò sí yín mo ti sọ̀rọ̀ lórí pé tó bá jẹ́ pé Lagos láti máa bẹ̀rẹ̀ rìn dé Lagos nobody is gonna send any money owó tá a máa fẹ́ send sí ilé òun ni owó other things that is not for public consumption Koiki send owó mọ́tò sí wa bomb bastard mo send owó mọ́tò sí anybody tó olúkálukú bá rẹ́dì àjọ jáde tẹ́ ẹ̀ bá rẹ́dì àwọn àtàbájọ rẹ́dì àjọ jáde kò kúkú ń ṣe gbogbo èèyàn náà lójọ máa jà láti sọ pé a fẹ́ gba ìlú but we would defend the women and the children but ti the stage yẹn Mr. Koiki ẹ bá wa raise owó ẹ bá wa raise bomb bastard àìmọye owó tá a raise ní January ẹ fi mí ta ẹ fi mí ẹlòmíì ṣìnà ló fowó yẹn ṣe gbogbo yẹn nonsense ṣáà ní gbogbo 3 years tá a ṣe yẹn gbogbo yẹn kò ní work out o a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ another strategy tẹ́ bá ti ready gbogbo yín máa jáde èmi dẹ̀ sọ fún yín pé tẹ́ bá ti ṣe tán pé jáde 72 hours màá bá yín nísàlẹ̀ 72 hours yẹn ó pẹ́ jù nìyẹn that means pé bóyá bí airport ti block ní Nàìjíríà mo máa láti lọ gba airport mi wọlé ìyẹn mo ṣe sọ pé 72 hours mo fi Ọlọ́run tó ní mí mo fi búra 72 hours mo máa dé ìsàlẹ̀ láti wá darapọ̀ mọ́ yín èmi ò ń ṣe mídíà tó máa jókòó sí àwọn tó máa ṣiṣẹ́ máa wà nínú ilé lẹ́yìn but èmi máa darapọ̀ mọ́ yín confam Ìgbòho máa darapọ̀ mọ́ yín but ẹ̀yin gangan máa jẹ́ ká mọ̀ pé ti rẹ́dì Mr. Koiki ẹ send owó sí wa ẹ send owó sí wa bomb bastard revolution won't send owó sí anybody olúkálukú máa ìntẹ́ máa jẹ́ wà nínú Nàìjíríà ó yẹ yín tí mo sọ ìntẹ́ olúkálukú wa máa jẹ àti ìntẹ́ máa lò inú Nàìjíríà ló wà Mr. Koiki a máa ra kinní kan ìrọ̀lẹ́ ń pa olè ní gbogbo yín gbogbo yẹn ti ṣe for 3 years nobody is gonna do all that nonsense anymore owó ta need nísìn owó awareness ni YSDM need lọ́wọ́ diaspora torí ẹ̀yin tẹ́ wà nílé ẹ̀ lówó àfi tá a bá fi parọ́ fúnra wa díẹ̀ náà àwọn tó lówó àwọn lórí burúkú politicians yẹn àwọn lòṣì àwọn tó ní ṣàǹfààní àwọn bomb bastard àwọn olè tó bá ń ṣe pé irú bàbá Akíntóyè tó kàn ń sọ fún wa pé ẹ̀yin ọmọ mi ẹ tẹ díẹ̀díẹ̀ ó yẹ amọ̀ntẹ́ yẹ ká ṣe fún wọn náà but a ṣe yẹn nítorí ọmọlúàbí ni wá ṣebí gbogbo àjọ ń gbé nínú south west níbẹ̀ ni gbogbo àjọ ń gbé nínú south west ni but revolution tó bá bẹ̀rẹ̀ ó máa ní impact tó máa yẹ pé ó máa wà painful but 100 years from now ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti bíbá this is an article from the Wall Street Journal àwọn ilé ní owó gidi àbọ̀rọ̀mọ̀yé nísìn so they are a strong media tó bá ń gbọ́ the Wall Street Journal gbogbo àwọn ilé ìkẹrì wọ́n máa ń control narrative wọn ni àwọn tó ní àwọn medias yẹn wọn ní bá yín sọ̀rọ̀ tá à ń sọ yìí bó tó bá dé stage ibi tó dé kókó àwọn ọlọ́mọ máa pè wá pé kí ló ń ṣẹlẹ̀ 100 years after independence Finland is flourishing tó o bá mọ Finland ibi tí Simon Ekpa wà ló ń pè ní Finland I like Simon Ekpa I like tó ń ṣe bomb bastard wèrè tá ló bá like like Simon Ekpa but o like àwọn politicians yìí tó ń fìyà jẹ yín wèrè mo tẹ́ mọ́ bẹ́ẹ̀ ṣe ń ronú gan sef èèyàn ń jà pé kí ayé wa lè dá kó dàbí ti Finland ẹni ẹ̀ láìkẹ̀ ó náà máa bọ́ Nàìjíríà dáhùn ìgbà Nàìjíríà ò tí ìlú burúkú ìyàwó mi láàárọ̀ ó ní owó ti di 1,450 mo káwọ́ mọ́rí ni 1,450 lówó Bishop Adesina ń sọ ní some months ago wọ́n náà ń ṣe business ni wọ́n ní rúbà yẹn business ni tó bá jẹ́ pé ìwọ rí orí Mark Zubiga orírí àbí Mark Zubiga àbí kí ló ń jẹ́ ẹ tó ní Facebook kí ló dé tó wọ́n á fi gbogbo information yẹn tó fi ń register sọ́dọ̀ ẹ̀ á náà fẹ́ gba telephone number òun náà ló ní Instagram òun ló ní WhatsApp ó mọ̀ pé òun ló ní ẹni tó ní Facebook ló ní mẹ́tẹ̀ẹ̀ta yẹn ó ti collate gbogbo data wa data lọ fi ń jẹun nísìn ọ̀dẹ̀ òmùgọ̀ bomb bastard
data ló fi ń jẹun, data ló lówó. Ẹ kó data yín, ẹ kó fún Facebook, ẹ kó fún Instagram. Wọ́n ní kàn ṣe rúbà, wọ́n ní wọ́n fẹ́ máa fi ṣe business. No, kí ni kò ń ṣe business láyé? Gbogbo nǹkan ní business. Wọ́n ní Bishop Adesina yẹn ó ti lọ set up rúbà, owó yín nísìn. Ẹni tó ní 1 million ní 3 months ago ní Nàìjíríà nísìn, tó tọ́jú owó yẹn sínú bank, owó yẹn ó ti reduce. Ẹja play anthem. I'm in the spirit today. But ẹja play anthem yẹn. Bomb bastard. Shut up. Ìyá ẹ jẹ́ mo yóò yà. Ṣé orí yín ẹ ṣì ń bẹ́ orí ara yín àbí? Tó bá yá gan sef, orí nìkan kọ́ lẹ máa bẹ́, kọ́lọ̀ foríjì ìkan náà àwọn mother wa kan, grandmother, wọ́n kú nílùú yìí ní ìjọ Thursday. Mo ní dárúkọ sister wa yẹn, but sister wa yẹn wọ́n lè máa wà pẹ̀lú wa lórí YouTube, but mo ní dárúkọ wọn. Mo máa ń dárúkọ wọn ní gbogbo ìgbà, but for now I will not. I will just keep it because it's now mo ti bá wọn sọ̀rọ̀. Kọ́lọ̀ kó foríjì ìyá yẹn. Mo ní tí kò ń ṣe pé ń gbókù lọ sí Nàìjíríà, wọ́n ní gbókù lọ Nàìjíríà kọ́ sìn òkú tán káwọn wọ plane kọ́ máa padà bá wọn lórí burúkú. Tí bá ń bú àwọn èèyàn, kò ń ṣe ìtẹ́wà lórí platform ni mò ń bú o, ẹ gbọ́ mi dáadáa o, torí ẹ ń gbọ́ Yorùbá dáadáa. Tí ta bá ti ń sọ̀rọ̀ báyìí níṣẹ́ máa ní kí máa wò bọ̀bọ́ bó ṣe ń bá ya sọ̀rọ̀, ẹ̀yin kọ́ ni mò ń bá sọ̀rọ̀. Because ẹ̀yin ọlọ́pọlọ là ń bá sọ̀rọ̀ ní bíbá. Àwọn ọmọ àlè Yorùbá tó sì ń sọ fún wa pé Nàìjíríà máa da, ẹ̀yin bomb bastard, Nàìjíríà máa da, lọ́dún wo ló fẹ́ da? Ìjọ la máa jókòó ti ràtìràtì ta máa send owó sí Nàìjíríà. Ìjọ la fẹ́ máa ṣe gbogbo yẹn dà ká máa send owó sí sílé. So mo ní ṣé kò ń ṣe pé ń gbókù lọ Nàìjíríà, wọ́n ní òkú kẹ̀ ibẹ̀ láwọn máa sin sí, mo ní bẹ́tà ibi tí yàn bá kú sí náà nìkan ya sin sí. Mo ní ọlọ́nkọ́lọ́n foríjì grandma ti gbé ayé tó da nílùú yìí. Àìmọye àwọn grandma tó wà Nàìjíríà nísìn ti sọ wọ́n dàjẹ́. Mo ní kó gbókù lọ sílé nísìn kó tó yí sẹ̀ padà báyìí, gbogbo body part òkú yẹn ló máa yọ tán. Ṣé mo parọ́ ni? Àwa Yorùbá dẹ̀ là ń ṣe ritual. Ẹ má máa sọ pé Igbo náà lè máa ṣe, àwa là ń ṣe ritual dù. Ẹ̀ ń wọ́wọ́ jìjì àbí? No problem. Ẹ jẹ́ play anthem wa ká tó máa tẹ̀síwájú. Mo kẹ́yìn àgbàlagbà, mo kẹ́yìn ọmọdé, mo kí arúgbó, mo kí omidan, mo kí gbogbo ibi tó ń pè ní ilẹ̀ Yorùbá, mo kí gbogbo àwọn ọba, mo ṣí fìlà fún yín bí tẹ̀ ṣí fìlà, mo kí yín. Ìgbòho ti ní àwọn ọba wa ká fi wọ́n sílẹ̀. Èmi àti olóyè a ti sọ̀rọ̀ lẹ́ẹ̀mẹ́ta. Olóyè ṣó ń bọ̀ Nàìjíríà ní kíníkan ẹ̀yẹ́ fi yẹn sílẹ̀. Ẹni káwọn gọ́vnà kọ́ ṣe the needful. Ẹni káwọn gọ́vnà wa kọ́ ṣe the needful. Tó bá ti ṣe the needful kí lólóyè. Àwọn 1 million foot soldier olóyè ló wà nísàlẹ̀. 1 million ni mo sọ fún yín. 1 million olóyè foot soldier ló ń bẹ nísàlẹ̀. 1 million. Tólóyè bá dẹ̀ ti sọ pé ó ti yá, mo ti sọ fún, mo tún jẹ́ kó confirm ẹ̀ pẹ̀lú mi lénìí. Mo ní olóyè, mo ní ṣé mọ̀ pé tẹ́ bá ti sọ pé ó ti yá, àjọ ń lọ ni. Wọ́n ní bẹ́ẹ̀ ni Kóìkì. No, coordinator ló máa ń pè mí. Ní bẹ́ẹ̀ ni. Tólóyè bá ti sọ pé ó yá, but ó yá yẹn àkọ́kọ́ máa ṣe kí ni? A máa re-strategize. Alhaji Bashiru ní kí n calm down. Báwọn gbádùn program yẹn lọ kí n má jẹ́ kí inú bí mi torí tí mo fẹ́ present. Mo tẹ̀ present mo fẹ́ present. Èmi àti bàbá yẹn sọ̀rọ̀ lánàá. Kódà èmi àti wọn àtolóyè àwa mẹ́tẹ̀ẹ̀ta. Ó kọ́ ẹ pé nọ́mbà tí mo polóyè sí kò ń ṣe nọ́mbà tí mo fi pe Alhaji bẹ́ẹ̀ ni. Ṣé kí n fún ẹ nọ́mbà olóyè àbí kò lè máa fi fóònù máa disturb ẹ̀? Ó mọ̀ pé ó wà nù lọ́dọ̀ ìyàwó àtàwọn ọmọ ẹ̀. Kọ́ lọ bá ń dúró ti àwọn ìyàwó méjèèjì àtàwọn ọmọ ẹ̀. Kọ́ lọ bá fi wọn lọ́kàn balẹ̀. Kóìkì tó ti fẹ́ fa olóyè sórí ìrìn, bomb bastard wèrè. Ẹni káwọn gọ́vnà wa ṣe the needful. That's what we are asking for. Kọ́ ṣe the needful, kọ́ fún wa ní protection. They have about 500 million to play with. Anthem la fẹ́ play àbí? Ẹ jẹ́ play anthem wa. No, mo ń lò lọ́wọ́ nísìn. Ẹ lọ lo iPad yìí. I'm using it now. Then charge it and watch the TV until I finish. Okay? Love you. Wàá máa sọ fáwọn ọmọ pé love you ṣùgbọ́n pé òun náà dá mi lóhùn. Love Nigeria. Ṣé Nigeria love wọ? Ẹ ṣé gan-an Alhaji Bashiru, thank you so much. A máa strategize. Oh yes, a lè ṣe kórí máa mí àbí ẹ̀yin Yorùbá oríṣiríṣi èwe. I mean, what we need to do now is we need to come together in one block
ẹgbẹ́ kan níbí ẹgbẹ́ kan lọ́hùn. Let's come together as one block. Ó wà lára tèmi àti Alhaji Bashiru àtolóyè àwọn kan tá a tún sọ lánàá ẹ̀mọ̀ kan yín díẹ̀. Let's come together. Eléyìí ń ṣe tiẹ̀, eléyìí ń ṣe tiẹ̀, eléyìí ń ṣe tiẹ̀. Ìbí Yorùbá kan náà la fẹ́ gbà. Èmi ò sọ ti àwọn 2x2 olórí burúkú yẹn o. Ìyẹn kọ́ lèmi sọ kò bọ́n bastard àwọn yẹn. Àwọn ẹ̀ ní ever rí woman yẹn. Olòṣì ni woman yẹn. Ẹ̀ ní ever rí olórí burúkú. Olórí burúkú ayé àtọ̀run ni. Ẹ̀ ní ever rí. Confirm lẹ gbọ́ lẹ́nu mi ẹ̀ ní ever rí pé ẹ fẹ́ bá ṣe pàdé. Bomb bastard. Ẹ ṣe gan Alhaji. Àwọn èèyàn tó lè control mi wà lórí program. Àgbàlagbà gbọ́dọ̀ bá mi sọ̀rọ̀ kí n má calm down. Ẹ mọ̀ pé we are always upset bí nǹkan ṣe ń lọ ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ nísìn. Ọmọ mi bí mílíọ̀nù kan ṣe mo ti fẹ́ jẹ èyí tí mo jẹ láàárọ̀ tí digest lára mi ni. Tó bá ń jẹun gidi ò ní láti máa jẹ oúnjẹ léraléra náà. Tó bá ti jẹ tàárọ̀ tó jẹ the right food. Bí a tilẹ̀ bá tún máa fi ṣú díẹ̀ nísìn wọ́n kàn ní kí wọ́n máa tètè jẹun. Ẹ̀yin nísìn ẹni tó ti jẹ tàárọ̀ nísìn má lọ ìfẹ́ ronú. Wọ́n ti fi oúnjẹ wọ́n ti fi ba ayé èèyàn jẹ. Àwítán lórí burúkú bomb bastard Ṣètìmá ó náà lọ ṣe kinní kan food kinní kan l'Amẹ́ríkà. Àwọn Fúlàní pààyàn. Ẹ jẹ́ play anthem àkàtà máa tẹ̀síwájú. Ọmọ tó kọ́lé tó gbẹ́kọ̀ gidi òun lèmi. Mo lèmi ni last man standing. Èmi mọ bí ṣe máa gbé kalẹ̀ but a tún gbọ́dọ̀ láwọn tó lè control àwa náà. Ẹ rí pé message kan mo kọ kà ó dẹ̀ ti tó nìyẹn ká máa bá program lọ. Torí pé ọmọ Yorùbá tó gbẹ́kọ̀ tó dẹ̀ gbọ́ mo gbọ́ dáadáa mo lè má lè sọ. Ẹ rí pé gbogbo bí ṣe ń pèwé lérí yẹn bẹ́ẹ̀ tó bí akátá tó ṣẹ̀dé láti Amẹ́ríkà. But mo mọ important àwọn àgbàlagbà. Ṣérò Alhaji yẹn máa bá mi sọ̀rọ̀ nísìn máa ní Alhaji olú ẹ ti fẹ́ di nǹkan mi kalẹ̀ nìyẹn Ọlọ́run ẹ̀ka di nǹkan mi kalẹ̀. Mo kí gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n mi pátápátá. So presentation tèmi òyìnbó máa pọ̀ níbẹ̀ torí àwọn nǹkan tí mo fẹ́ kà síta kọ́lọ́n kó fún wa ṣe délẹ̀. Ìtẹ́ bá gbọ́ nínú ẹ̀ ẹ jẹ́ ká jọ mú lò. Finland gangan ni ìlú tí mo fẹ́ focus lé lórí. Gbogbo population wọn kò tó 6 million. Tó o bá mọ Finland tó bá ṣàti rántí Simon Ekpa mo mọ̀ pé ò like orúkọ yẹn but kò sí nǹkan tá lè ṣe sí. Ibẹ̀ ni wọ́n ń pè ní Finland. Sórí gbogbo tí Simon Ekpa fi operate ní Finland yẹn ṣé torí pé Finland náà go through the same thing ni wọ́n ṣe fi àyè sílẹ̀ fún Simon Ekpa àbí pé it's just because it's a European country tó dẹ̀ ní rules of law and rules of engagement. Ìlú tó bá dẹ̀ ti ní mo fẹ́ start Ọláyọmí Kóìkì Instagram ni kí ẹlòmíì òkùnkùn ẹ máa gbogbo ẹlẹ́yìn sọ pé ẹ̀rí notification kò sí nǹkan tí mo lè ṣe sí. The social media are really dealing with us and there's nothing much I can do about it. So tẹ bá ti follow gbogbo platforms wa moment bá go live kódà tó bá jọ remix ẹ̀ lálẹ́ bá ti rí notification ẹ ti mọ̀ pé Kóìkì ti wà live ẹ wá lọ sórí ibi tẹ́ ti fẹ́ wò. And we only have what we have. At least, 1, 2, 3, 4, 5,
6, 7, 8 platform. So kò èèyàn kọ́kọ́ gbọ́dọ̀ máa sọ pé Koiki mo rí program ẹ̀ ìrọ̀lẹ́ pa ẹ̀ fẹ́ rí nìyẹn. And you know, tẹ́ bá ti ń follow mi ní gbogbo platforms, oh yes, kò sí bẹ́ẹ̀ ṣe ní bá program mi pàdé because àfi tí n bá ṣe live, but tẹ́ bá ti ń tẹ̀lé mi tẹ́ ń follow gbogbo platforms wa, automatically you will know that I'm live. Because when I go live on all the platforms because I mean I need spare phone, even though I should need the support yín. Èmi ò ní jókòó síbẹ̀ kí wọ́n máa sọ pé mo need the support. Ìjọ́ tí bá ti jókòó pé mo need the support, á jẹ́ pé mo ti ní another source of income. But since I don't have another source of income, this is the only thing I do for living. You might be wondering, ṣé bàbá yóò níṣẹ́ ni? Yeah, that is why it's called freelance. It's a freelance media. And it's ethical, you know, to ask for support. Mo dẹ̀ dúpẹ́ ẹ̀yin grandma tẹ́ ń send sí wa, tẹ́ ń fún wa. Kò dẹ̀ ní sú gbogbo yín. But ẹ jẹ́ ká rántí pé YSDM also need a lot of money, and I hope they will do the needful. Eléyìí ò dúró dáadáa, so ǹdẹ̀ fẹ́ kó disturb mi níbẹ̀ yẹn. So báwo la ṣe fẹ́ ṣe báyìí? Ọ̀rọ̀ ẹ jẹ́ ká move eléyìí báyìí because tí bá ti wọnú program lọ, mo fẹ́ kí n kankan máa sọ yẹ ká jọ manage ẹ̀ báyìí. So yẹ ká. So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn wa pátápátá. Okay, ká jọ manage ẹ̀ bẹ́ẹ̀ yẹn. So everybody is in, everybody's on the platform. Àwọn kan wò lórí TikTok, àwọn kan wò lórí Instagram, àwọn kan wò lórí YouTube. YouTube méjì ni mo ń run. The backup and the Koiki Media. Koiki Media ò sanwó fún wa mọ́ láti 6 months. I'm losing revenue. Oh yes, you might not know that. Every month ló máa ń sanwó fún wa tẹ́lẹ̀. Ó dẹ̀ nípa dé mi kan yẹn máa ń bá mi calculate owó yẹn ni mo ní ṣé kò sí kí ló dé tó ń bá mi calculate. Mo nígbà tó wà fún mi nísìnyí kí ló wá bá mi calculate fún. Pàdé mi gidi dẹ̀ ni. Mo ní má jẹ́ ń bẹ́ẹ̀ já o, ara ń kan mi o. Because nínú owó yẹn lèmi náà fi ń sanwó lé. Ó rò pé mo ní bills ni. Mo ní bills. Mo gbọ́dọ̀ sanwó lé tí mò ń gbé náà. Mo gbọ́dọ̀ sanwó electricity. So láti 6 months nísìnyí. Owó YouTube yẹn la fi ń manage, la fi ń augment ẹ̀. Yàtọ̀ sí owó táwọn èèyàn fún wa. So tá bá ń jáde ní léraléra pé kẹ́ fún wa lówó. Tó bá yẹ pé YouTube ṣì ń sanwó fún mi ni. Mo mọ̀ pé àwọn èèyàn fún wa ní cash, you know, díẹ̀díẹ̀. But YouTube fúnra rẹ̀ máa sanwó through monetization. But wọ́n ní tí mò ń ṣe ti wà too powerful jù. Lai Muhammed ní kọ́ delete mi pátápátá gan ni. Àwọn yẹn ní no. Abroad ló ti register YouTube ẹ̀ o, kò ń ṣe inú Nàìjíríà o. Ìta lè ṣe ni pé a fún ní strike. Wọ́n dẹ̀ fún mi ní strike méjì. And láti April, the money. So that's why tẹ́ bá ń wo replay lórí platform wọn, ẹ rí pé no advert. Àwọn tó wa gan sef wọ́n ń gbowó lórí YouTube now. I have about almost 43,000 followers lórí eré wàsá ló pé ni. Ọlá Olóyè Ìgbòho àti Bàbá Akíntóyè tó sọ fún wa pé Yorùbá nation tá à ń dárúkọ wọn. Kò ń ṣe pé àwọn èèyàn mọ̀ wá tẹ́lẹ̀, but it's a privilege to be one of the forefront of the movement. Ẹ̀ẹ́dẹ̀lẹ̀ tì mí sẹ́yìn. Bàbá Akíntóyè sì pè mí lánàá. Ìbá Alhaji Bashiru tá à ń sọ̀rọ̀ lánàá lolóyè kọ́ pé ni pé everywhere tí àwọn tẹ mọ̀ pé mo wà lórí fóònù mo ní olóyè mo wà lórí ìgbà ìkọsí ẹ̀ mọ̀ kò kúkú ṣe pé à ń sọ̀rọ̀ àṣírí kankan. Mo dẹ̀ gbé sí speaker ni. Mo ní olóyè ó dá ẹ ṣì fi yẹn sílẹ̀ náà. Alhaji Bashiru àwọn wà mí báyìí ó láwọn kankan tó tẹ̀fẹ́ bá yín sọ tẹ́lẹ̀. Mo mọ̀ pé gbọ́n yín tẹ̀fẹ́ bá olóyè ṣe meeting ẹ ṣe sùúrù díẹ̀. Koiki bọ̀ tó ní olóyè wa ń lọ́lé yẹn kò wá yé wa ẹ̀yẹn má wọ̀rí nípa yẹn. Ẹ sọ fáwọn governor kò ṣe the needful, that's all. So let's start the presentation because of the time constraint. Torí àwọn tó wà nílé ẹni tí battery bá ń jẹ fóònù ẹ lọ jókòó sórí MixLR. Kò ń ṣe dandan ní kẹ́ rí ojú mi. Tí bá wà níta ẹ mọ̀ pé mo fẹ́ máa show yín ní London. But tí bá wà nínú confinement báyìí ẹ lè wà lórí MixLR kẹ́ fi save data yẹn. Tó bá dẹ̀ wá tó bá bú mi màá bú bàbá ẹ̀ màá bú ìyá ẹ̀. Kò jù bẹ́ẹ̀ lọ. So let's continue the program. Finland is flourishing after 100 years of independence. Ṣé Nigeria flourish after 63 years? Àwọn kan lè sọ pé Koiki ó ti wà too early. Rome was not built in one day. Gbogbo argument náà ni mo understand. But mo rò pé àwọn Finland níbi tí Simon Ekpa wà, ẹ máa gbọ́ Simon, inú lè máa run yín o, èmi ò lè máa dárúkọ Simon Ekpa léni o.
mo kàn sọ sílẹ̀ ni torí mo mọ̀ pé kò ń ṣe gbogbo ọmọ Yorùbá ló láìkẹ̀, kò dẹ̀ sí nǹkan tẹ́mi lè ṣe sí pé problem tí yín nìyẹn, kò ń ṣe problem tèmi. Self determination ló gbé dání. Mo ti sọ fún Simon pé tó bá jẹ́ pé ó fẹ́ gba Èkó ni ìjà máa wà láàrin àwa àti òun. Tó bá yẹ pé ilẹ̀ yìí Yorùbá ló fẹ́ gbà lọ́wọ́ wa o, a máa jà délẹ̀ ni. But ìjà tó sì ń jà nísìn, ìjà pé òun fẹ́ gba self determination, àwọn dẹ̀ fi sì kí ọ̀dọ̀ tiwọn. Mo rò pọ́tì náà fẹ́ gba Lagos mọ́ mi lọ́wọ́. But bóyá tẹ bá ń ṣe politics, probability wa pé wọ́n lè gba Èkó mọ́ yín lọ́wọ́. But in tí Simon Ekpa fẹ́ gbà, kò náà fẹ́ gbalẹ̀ Yorùbá. Tó bá dẹ̀ fẹ́ gbalẹ̀ Yorùbá, we will defend it to the last man standing. A máa protect it. But understanding, ó yàtọ̀ sí gbogbo wa. But ìlú tó wà yẹn, Finland, ni Simon Ekpa wà. Wọ́n ní ó ń flourish after 100 years. Kí ló dé tó ṣe ń flourish? Àti pé báwo gan ni Finland ṣe gba independent? Finland is a northern European nation bordering Sweden, Norway àti Russia. Ǹjẹ́ ẹ mọ̀ pé tẹ́lẹ̀ rí Russia ló ń control gbogbo wọn? O mọ̀ tẹ́lẹ̀, o ti mọ̀ nísìn. Torí ẹ̀ mo ṣe sọ pé lórí platform wa, o gbọ́dọ̀ ibi báyìí ò kí ń ṣe bọ́lẹ̀ kájá media o. Màá rò pé torí inú ilé ló jókòó sí tó ti ń sọ̀rọ̀. Kí n tó wá bá yín sọ̀rọ̀, 2 hours ni mo ti fi ń study kínní. Èmi ò ń ṣe àwọn tó ń join ní fídíò ní fídíò papọ̀ o, ìyẹn kọ́ lèmi ṣe o. Ó tẹ̀ ní kan tíyàwó mi máa ń wò, èmi náà máa ń gbádùn bèbí yẹn. Bẹ́ẹ̀ ni wọ́n ní Alhaji Bashiru ní Koiki, Dubai is less than 50 years. But Finland la fi dúró lé lórí. Torí pé mo fẹ́ mú kankan jáde látara Finland. Ọ̀nà wo ló gbà tó fi gba independent yẹn, tó fi flourish after 100 years. Tí Biafra lè fi máa ṣe gbogbo tó dánwò tán níjẹta yẹn. Ìtọ́ dánwò yẹn, kódà mo rò pé African country gan lè allow Simon Ekpa kó dánwò ní Africa. Ẹ wá ń sọ pé Africa is a continent that is working. One bastard continent. Continent tó wà lọ bí àwọn òyìnbó tó ti fa ẹpọn gbogbo àwọn, ẹ má bínú fáwọn ọ̀rọ̀ àlùfànṣá yẹn, tó ti fa bí àwọn gbogbo àwọn president tó yẹ pé wọ́n sọ̀kẹ̀ báyìí lójoojúmọ́ ni. Ibi tó bá dàrí ẹ̀ tí kìíní yẹn sí ló ń lọ. Ẹlòmíì ò lè ronú láàrin àwọn president tó jẹ́ àwọn African countries. Ìyẹn làwọn Niger ti sọ pé àwọn nígbà. Ó kọ̀ yẹ pé ọ̀dọ̀ tiwa tí military bá take over, olè náà ni gbogbo wọn, olè gbà ni, they are bomb bastard. But tí military bá gbà, probability wà pé I destroy constitution yẹn, because bí military bá gbàjọba Nàìjíríà lẹ́ni, the first thing they will bring down is the constitution. Wọ́n máa já wálẹ̀. Wọ́n dẹ̀ máa sọ fún wa pé àwọn máa ṣe 2 years. But tó bá máa ṣe 2 years yẹn, wọ́n gbọ́dọ̀ ṣe kí ni? Wọ́n gbọ́dọ̀ enrich, mo ti tàbọ̀ mẹ́yẹn. Wọ́n gbọ́dọ̀ fi referendum clause, because constitution tá gbé dání nísìn kò work. Bọ́ọ̀bẹ̀ gbogbo yẹn ti sọ yẹn, ẹ tẹ̀yẹ ká kọ́kọ́ mọ ọ̀nà wo ní Finland. Mo nílé máa dárúkọ gbogbo ilé kankan, so mo kí gbogbo wa tá wà nínú ilé. Àwọn ọ̀jọ̀gbọ́n ni mò ń bá sọ̀rọ̀. Tí bá rí kọ́mẹ̀ntì tó jẹ́ kí n rí, màá bú bàbá ẹ̀, mo sọ bẹ́ẹ̀ o. Ẹ jẹ́ ká máa bá ètò yẹn lọ. Bọ̀ mo kẹ́yìn àgbàlagbà, mo dẹ̀ kẹ́yìn ọmọdé. Ọlọ́run á dúró ti gbogbo wa. Finland is a northern European nation bordering Sweden. Ó súnmọ́ Sweden. Ìjọ tí Yorùbá bá bọ́ kúrò lóko ẹrú, àwa náà máa sọ pé bordering next to Biafra nation, bordering next to Arewa nation. Bọ́ ẹ fẹ́ yẹn, ẹlòmíì nù wa ta máa fi jáde láyé àní dé Sokoto. Kí la wá fẹ́ máa para wa fún pé ká wà nínú wọn Nàìjíríà? Ẹlòmíì ò ní dé Kẹ́bí, ẹlòmíì ò ní dé Katsina, ẹlòmíì àdé dé bẹ́ẹ̀ for whatever reason. Kò tẹ́ ń ṣe nísìn tó ń jíyàn gbé. Ẹlòmíì gan ò ní délẹ̀ Yíbò. So kí la wá sọ pé ká wà nínú one unity fún tó work? And draw down and listen to our politicians in. Our politicians in, they are only. Wọ́n náà tún súnmọ́ Norway. Ó dẹ̀ súnmọ́ Russia dáadáa. Russia yẹn òtútù bẹ̀ lágbára jù. But ǹjẹ́ mọ̀ tẹ́lẹ̀ pé Russia ló ń control Finland? Ọ̀nà wo ló fi wá jáde àti pé kí ló ṣe tó fi di pé Finland wá flourish after 100 years? Kí ló dé tó wà lábẹ́ Russia kí Russia máa control yẹn? Ṣé tó bá ṣe wà lábẹ́ Russia, ǹjẹ́ probability wà pé tó bá wà lábẹ́ Russia, gbogbo ohun tí Simon Ekpa dánwò yẹn, ṣé tí Finland bá wà lábẹ́ Russia, mo kàn fẹ́ ká máa wo làákàyè pé ṣé tí
Finland bá wà lábẹ́ Russia tí Simon Ekpa dẹ̀ ń gbé ní Finland tó dẹ̀ pé Russia ló ń control ẹ̀ ṣé wọ́n lè allow kó ṣe tó ń ṣe yẹn we don't know. Lóòótọ́ èyí kan wà concern pé bọ̀ Koiki àmọ́ bílẹ̀ Yorùbá gan náà ṣe máa rí pẹ̀lú gbogbo tá à ń rí lọ́wọ́lọ́wọ́ nínú Nàìjíríà nísìn kó má jẹ́ pé a tún máa lọ kóra wa sínú problem irọ́ nìyẹn. Everything will be stand still and we will start all over again. Orientation máa pọ̀ tó bá ní o sínwín nílùú yìí àwọn wọn á sọ fún ẹ pé àwọn wo rally tó sì ṣe ní Saturday ọlọ́pàá ti bẹ̀rẹ̀ sí í ṣa àwọn èèyàn bíi méjì mẹ́ta nítorí pé wọ́n ti wọ́n àwọn èèyàn pé ẹ ní right láti jáde fún rally but ẹ má associate ara yín mọ́ terrorist. Èmi tí a mọ̀ wọn abára mi èmi ò tẹ̀ ya jáde kódà àwọn ọmọ mi nínú ilé gan mo sọ fún wọn pé a lọ Central London no kò ń ṣe pé tó ń ṣe àwọn tó jáde yẹn ó wrong ó right but wọ́n náà àwọn kan wà níbẹ̀ tán associate just by ọ̀rọ̀ àbí aṣọ tọ́wọ̀ ọlọ́pàá ìlú yìí ó ti detain àwọn kan wọ́n wà nínú custody báyìí ó máa charge wọn wọ́n á dẹ̀ máa lọ sí court. So bọ̀ Nàìjíríà lè ní ìlú tóun mò ń wo ìyálájẹ́ lánàá wọ́n sọ̀rọ̀ nípa Tani Olohun yẹn. Look, there can be defamation of character and Tani Olohun will have to go through the process for that. But ṣé in tí wọ́n fi Tani Olohun ṣe lénìí ǹjẹ́ ó lẹ́tọ̀ọ́ gẹ́gẹ́ bí process tí ó wrong àbò right? Mo fẹ́ kájọ máa rò lọ́kàn. I'm not here to defend Tani Olohun. Tó bá ṣẹ̀ lóòótọ́ ẹ gbé lọ sí court but ṣé due process ló ń lọ lọ́wọ́lọ́wọ́ nísìn? Kẹwàá compare other cases tó ń lọ nínú Nàìjíríà pẹ̀lú àwọn other elite yín. And that is what makes Finland different. Ìlú kékeré ni lóòótọ́ but there is a rule of law. Kódà àwọn kan ní kí federal government lọ jí Simon Ekpa wá láti Finland òmùgọ̀. Ṣé o rò pé wọ́n kàn máa ní kí o rò pé bọ́ ṣe jí Nnamdi Kanu o rò pé bẹ́ẹ̀ náà lọ ṣe máa jí Simon Ekpa wàá kàn ní kó jí gbé ẹ máa jí bọ̀ ní Nàìjíríà yìí. So now let's go back into this article. Onima Sanwo, continue reading your article with £2 per month. Irọ́. Money £2. But mo ti sọ headline here. This was put together December 3rd, 2007. Even arákùnrin tó kọ kíní Simon Nixon ni kò ń ṣe Simon Ekpa. So it's just the headline. Finland is flourishing after 100 years of independence. Nordic model, innovation focus, help drives high quality of life and growth through aging population, productivity post challenges. Ìyẹn náà ti tó. Interlay fi breakdown ni. Ṣé Nàìjíríà máa grow? For where? Ó grow ti. Ṣé aging population ṣó máa wà ní Nàìjíríà? Wọ́n ní èmi kọ́ mo sọ WHO sọ pé lifespan kò ń ṣe àtọkùnrin o. Lifespan ayé tó fẹ́ gbé ní Nàìjíríà wọ́n ní kò ju 55 lọ. Tàbá dẹ̀ play padà ká bá wò kákọ̀ play ẹ jẹ́ kákọ̀ play. Jùmọ̀kẹ́ Oyèlékè, she was not even 30 years old. Bámiṣé, she was not 30 years old. Pẹ̀lúmi Onífádé, àwọn èèyàn ti gbàgbé bọ̀bọ́ yẹn bí journalist èmi náà ni tó ń ṣiṣẹ́ pẹ̀lú Bua TV tọ́pa nígbà EndSARS. He was not 30 years old. Èyí tó ń wa helicopter, the first helicopter combat pilot, kí lorúkọ ẹ̀ Tolúlọpẹ́ Arótilé, kò pé 30 years old. Arákùnrin wa tọ́pa nígbà tá a ṣe rally ní Ọjọ́ta kò pé 30 years old. That means pé 5 lives èèyàn 5 wọ́n gbẹ̀mí lára wọn wọ́n pé 50 years old. So ṣe rí pé àwọn tó ń put data yẹn they are not wrong. Okay, ṣé tó bá jẹ́ pé wọ́n yìn ìbọn tó jẹ́ pé rubber bullet lọ yìn ló ba arákùnrin níjọ́ ta lọ ṣe rally lọ́jọ́ta ṣe mọ̀ pé ó sì máa wà láyé. That means pé ẹ̀mí yẹn ó lè ní injury but a sì wà láyé but because life ammunition ló lò fún yín ló ṣe pa bọ̀bọ́ yẹn kọ́lọ́n fọ́run kẹ life ammunition ló fi pa Jùmọ̀kẹ́ Oyèlékè ní July 3rd 2021 tó bá jẹ́ pé wọ́n lo life ṣé wàá mọ̀ pé Jùmọ̀kẹ́ Oyèlékè kò sí lára àwọn tó ń ṣe rally wóróbo tó ń tà gbogbo tó wà lórí igbá ẹ̀ kò tó 5,000 naira ìbọn lọ́ọ̀bà. Ó di méjì
life ammunition lọ́ fi pa Pẹ̀lúmi Onífádé, wọ́n kàn gbé bọ́ọ̀dì ẹ̀ wọ́n lọ dọ́ǹpẹ̀ sí Kòròdú mọ́ṣúárì kan níbẹ̀, ó di mẹ́ta. Ta ni mo tún dárúkọ? Sísítà wa Tọ́pa, wọ́n ní wọ́n rìvásì mọ́tò. I mean, ìbò ló tún fẹ́ save jù tó bá ń ṣe military barracks. Ìlú yìí, èmi ò tí ì dé military institution rí, but mo ti drive around it. Tó bá ti ń dé àwọn area yẹn, control máa ń wà, because wọ́n mọ who is who. So wọ́n gbọ́dọ̀ control mọ́tò tó ń lọ ní area yẹn. Most of the time, mo ti sọ fún yín, tá a bá jáde, a máa ń ṣe àwọn barrel kankan fún protection ni. How can somebody tó wà nínú military barracks kókò kú bẹ́ẹ̀ yẹn, ìyẹn Jùmọ̀ Tolúlọpẹ́ Arótilé, ṣé mọ̀ pé kò make sense? Because inú bẹ̀ gangan, inú bẹ̀ yẹn gangan ló yẹ kó save jù ní gbogbo àgbáyé. I mean, if you are living inside the military barracks, ìwọ gan ló yẹ kó wà protected jù. American military barracks, àwọn náà máa ń ní accident o, but I think the Tolúlọpẹ́ one was a deliberate one. Why? Because she's the first helicopter combat pilot. Ṣé Tolúlọpẹ́ lè wà ní Finland kó kú bí mo fẹ́ lo phrase yẹn, kó kú bó ṣe kú yẹn ní Finland, being a military personnel? So ìwọ tó ń tàn sọ fún pé aging population tó wà ní Finland tó fi ń dàgbà tó ń darúgbó, ẹ lè rí ní Nàìjíríà within the next 30-40 years. Tá bá sì remain in Nigeria, ayé tẹ máa gbé tó pọ̀ jù òun ni 40 or 55. You can just check around you and ask. People die every day. But just ìwọ náà kọ̀ wò láàrin ibi tí ìwọ náà wà pé ṣé tí bọ̀bọ̀ yìí sọ ṣó make sense ṣá? Ó náà àwọn èèyàn máa ń kú léraléra. Okay, kí ló ń pa àwọn èèyàn? When there is no innovation. I mean, báwo ni innovation fi wà nígbà tẹ́ ẹ̀ níná fún 24 hours? Any brain, any mind láti fi produce nǹkan, but ní iná. Ọ̀rọ̀ iná dẹ̀ kọ́ láwa ń sọ nísìn, àwa ń sọ̀rọ̀ the long process tó lè save ayé wa away from this nonsense. Avoidable death, òyìnbó ńláńlá nìyẹn, ṣé gan ni Mr. Sonky? Ti bá ra àwọn comment tí mo fi pé yes, èmi náà lè gbé wá, ọgbọ́n ọlọ́gbọ́n náà la fi ń ṣọgbọ́n. God bless United Kingdom. Kábíyèsí Elédùmarè o. Ẹ̀mí yẹn máa ń dàbí ìgbà tẹ́ pé, because bóyá wọ́n máa ń rò pé ẹ̀mí yẹn ó wà important, because ẹ̀mí nísìn tí bá pe GP mi nísìn látòrí fóònù lọ́mọ máa sọ fún mi pé tó bá jẹ́ pé breathing difficulties, tètè já fóònù yẹn kó pe 999, má tún dúró fún àwa. Just ó kọ̀ ẹ́ pé mo ní another phone ni. Tí bá pe nọ́mbà GP mi nísìn, general practitioner tẹ́yìn máa pè ní doctor, wọ́n máa warn mi pé tó bá jẹ́ pé pípè tó ń pè yẹn breathing difficulties ni, tètè pé 999, because àwọn ló máa send the emergency wá. And let's look at it as a basic. Orí Finland la ṣe dúró lé o, a country of less than 6 million. Tó bá pé 999, ó máa lọ sí control center. Control center yẹn gan kò sí ní London. Kábíyèsí Elédùmarè. Innovation. That means pé ṣẹ́rẹ́ àwọn state kankan wà nílẹ̀ Yorùbá, ẹ̀yin ló yẹ kẹ́ jẹ́ bí customer service base fún gbogbo ilẹ̀ Yorùbá, or even Nigeria as it is today. Èèyàn kan náà tún ní God bless Canada. Mo tẹ̀rí gẹ́ ọ̀kan tó ń sunkún, bẹ́ẹ̀ ni èèyàn lè feel very lonely. Ọlọ́run máa ṣe wá ní Ọlọ́run máa kárí loneliness. Loneliness lè pààyàn. Especially àwọn kan wà tó yẹ ṣẹ́rẹ́ ìtẹ̀ṣẹ̀ ń dé, ẹ máa adjust gidi ni o. Especially tó bá ní èmi tẹ̀ lọ́kẹ́ àwa ní family. But just try to get yourself engaged. Mo rí gẹ́ ọ̀kan tó ń sunkún lórí Instagram pé Canada yìí kíní kan. Oh yes, you cannot have your cake and have òyìnbó yẹn àbí ó ṣàtìyẹ yín. You cannot have everything. O fẹ́ gbé Canada, o tún fẹ́ gbádùn Nigeria, ìkan ló máa mú níbẹ̀. So loneliness yẹn, it happens to a lot of us. Ó kọ̀ ẹ́ pé ìlú yàtọ̀ sí ìlú ni. Irú London nísìn, tí bá fẹ́ jẹ túwó lálẹ́ nísìn, ó kọ̀ ẹ́ pé mò ń jẹun níta ni. Màá lọ sí Peckham, màá lọ jẹ túwó, màá dẹ̀ bá àwọn boys pàdé wá ní àjọ búra wa. Ṣé kó ìkíní yẹn, òrórí ẹ̀ lórí láǹgbàlá, ìwọ ló ń bú Tinubu, àbúra wa. Gbogbo bú táwọn búra wa ní, tá bá pàdé ra wa ní physically, a lè bára wa jà. Ibi tí Yorùbá nífẹ̀ẹ́ ara wọn dé nìyẹn nígbà, ṣé bọ̀bọ́ ìlànà pè ní Koiki? I'm sure bọ̀bọ́ ìlànà pè ní Koiki.
èmi náà ni. So in tí mo fẹ́ fẹ́ hàn bẹ́ẹ̀ ni pé there are so many avoidable deaths. Okay, ṣe títì tírélà wa ń jábọ́ ó ń pààyàn. All these are just the basic. But ibi tá a ṣe fẹ́ lò gangan ni pé there are so many challenges táyà ọmọ Nàìjíríà tẹ̀ ń face. And then expect pé those challenges will be resolved, but it hasn't been resolved. Bí aláwọn state kankan ṣá o wọ́n ṣe díẹ̀díẹ̀, because if we sit down here and say gbogbo state kan ló ń ṣe dáadáa, irọ́ là ń pa. But àwa ní we don't have to be in this union bẹ́ẹ̀ ni èèyàn kan náà tún confirm pé you are correct about the GP emergency response team in UK. It makes a sense a lot. So mo fẹ́ sọ̀rọ̀ lórí tí bá pé 999 wàláì kọ́ọ̀lù yẹn èmi ò lè sọ pé bí báyìí ló wà, ó lè jẹ́ bí ábí ọ̀nà Newcastle ló wà. Tó bá dẹ̀ ti pé 999 nǹkan mẹ́ta ló máa ń bí ẹ: fire, ambulance or police, because àwọn kan wà wàhálà tí lè ṣẹlẹ̀ nínú ilé àbí jà ṣẹlẹ̀ nǹkan kan àbí orí ẹ̀ pé police ló need. Ó dẹ̀ lè jẹ́ pé fire, ìyẹn lẹ ṣe máa ń gbọ́ siren tó ń dún ní gbogbo ìgbà. These are civil servants that are being paid. Kí ló cost in Nigeria? Okay, àwọn state kan wà ẹ̀yin ò lè produce anything, irú àwọn ilẹ̀ north yẹn wọ́n ò lè produce anything. Ẹ provide the training fún wọn kó wà up to the standard. Kí ẹni tó bá pè ní Lagos state, kí call center yẹn wà ní Ogun, kó wà ní Kebbi, kí Kebbi dẹ̀ pick ẹ̀ pé wetin happen na fire. Why they send the signal padà sí Lagos adé gbé fire brigade agbèjáde. We can't do that for the last 63 years. Ẹ wá expect pé miracle máa ṣẹlẹ̀, ẹ wá pray fún Ọlọ́run pé kí miracle ṣẹlẹ̀, ẹ máa pray bomb bastard. Ẹ máa jọ tọ́ra yín. We need a smaller country now to deal with ourselves. Ká lè take care ayé ara wa. Àkúkú ní wà láyé forever. Ẹ̀mí yìí máa dákẹ́, but nílùú yìí wọ́n ò fẹ́ jẹ́ kẹ́mí yẹn dákẹ́. Why not the last penny sórí èèyàn nílùú yìí? Àwọn hospital kan wà àwọn tó ń ṣiṣẹ́ tó jẹ́ àwọn medical line lọ́mọ tí mò ń sọ yìí. Owó tó ń ná fáwọn kan nílùú yìí pé kó fi jẹ́ kó survive. Ìtorí ẹ̀ ìlú yìí má bá yàn já o, torí olúkálukú ló ń gbé tiẹ̀ káàkiri. Gbà tèmi ti dé ní 1998 ni mọ̀mísí mi ti sọ fún mi. Má gba mo punch ọwọ́ níta báyìí rí láyé mi lájọ tí mo ti dé lu 25 years. Èmi Ọláyọmí Kóìkì màá lọ punch èèyàn tó yẹ pé in tó gbé sẹ́gbẹ̀ẹ́ sínú kun ẹ̀ wọ́n rọra manager ni. Nígbà tó bá punch ẹ̀ tó dákẹ́ òun lọ ṣẹ̀wọ̀n nìyẹn o. Ṣẹ̀dá yẹn tẹ̀sẹ̀ ń dé. Ẹ má bínú. Mo wà lórí live show báyìí. Mo wà lórí live show. Já àmà láti sọ̀rọ̀ later. Ọ̀rọ̀ àbúrò mi. Ẹ má bínú. Family come first ni. Ẹ̀yin tẹ̀sẹ̀ ń dé. Sir abroad. It doesn't matter wherever you are. Kò ń ṣe gbogbo èèyàn ló lálàáfíà o. Packaging nílùú yìí, packaging àlàáfíà kò ń ṣe kékeré. Wọ́n manage ẹlòmíì tó máa jẹ́ pé wọ́n ló máa ẹ̀wá ni ẹ̀wọ́n sàṣì ẹ̀ o ti gbọ́ látọ̀dọ̀ Kóìkì nísìnyí o. Be very very careful. 25 years ni mo ti gbé nílùú yìí, mo bá yàn jàre pé à ń punch ara wa níta nígbà tó forí mi gbàgbó. Nígbà tí ìyá tó bí mi lọ́mọ ti sọ fún mi pé ìlú yìí ó yàtọ̀ sí Nàìjíríà o. Àwọn kan máa ń jà o. Wọ́n ń jà ní Peckham gidi, wọ́n ń jà ní gbogbo káàkiri, wọ́n máa ń bára wọn jà o. Ẹ má jà o. Kò má ní ó gbọ́. Now ẹ jẹ́ ká padà sórí Finland. Mo dúpẹ́ lọ́wọ́ brother mi kan tó ní kí n lọ find out nípa Trident strategy Finland independent. Àwọn lọ pull ẹ mọ̀ pé àwọn feedback táwa náà máa ń get làwa náà máa fi ń gbé ọ̀rọ̀ lọ sí orí Google. Á dẹ̀ gbé àwọn kankan jáde, àwa fi ṣe presentation. Kò sẹ́ni tó mọ̀ tán. So mo fi padà sórí Finland. In reality, as of 2021, population one is 5.5. Population growth rate is 0.2% annual change. Àṣà yẹ̀yẹ́ àwọn tó ní understanding kò ṣe gbogbo náà làwọn náà mọ̀. GDP one is 297.3 billion as of 2021, just less than 3 years ago. Gross domestic product. This is a country that is less than 6 million. The question is, ṣé bá ṣe ń wà nínú Nàìjíríà yẹn, ṣé ó ń tẹ́ wa lọ́rùn ni? Because I don't understand. Ẹ jẹ́ ká wà ní one smaller country
tó ń pè ní Yorùbá country okay like Yorùbá nation ká pè l'Odùduwà republic kò matter kódà lè pè ní Yorùbá kingdom ṣe rí gbogbo orúkọ tá a ṣe ń pè ní Yorùbá nation yẹn it can still be changed after tá a bá débi tá à ń lọ we can decide what name we want to be using and that name will become our proper name tó bá yẹ pé Yorùbá nation ló ń bí yín nínú àwọn ẹlẹ́bọ òmùgọ̀ ìyà ń jẹ ẹ̀ ń lọ sí Saudi Arabia ṣé ìyà ń jẹ àwọn tó wà ní Saudi Arabia àwọn foreigner tó wà ní Saudi Arabia nìyà ń jẹ mọ láwọn alájà tó wà níbẹ̀ tó yẹ pé bẹ́ẹ̀ ló ń gbé wọ́n dẹ̀ ń fún wọn ní ìwé níbẹ̀ lọ sí Jerusalem ayé wọn wà òkè wo iron drone lọ fi ń defend níbẹ̀ nísìn pé kí bọ́ǹbù má bàa wọlé wá pààyàn níbẹ̀. So à ń sọ fún yín pé a nídìí láti wà nínú big country kankan ṣe rí gbogbo àwọn tó máa ń gbé analysis we are better off when we are big ọmọ tó máa fi kú ìyá máa jẹ́ pa ni o lóòótọ́ àwọn kan máa survive o Nigeria is survival to the fittest èmi ò fẹ́ jókòó síbẹ̀ kí n máa sọ̀rọ̀ tó máa pa yín lẹ́rìn náà ọ̀rọ̀ tó gbọ́dọ̀ máa ṣí brain ara wa pé ṣé bọ̀bọ̀ iná máa ṣàpẹ̀lú nǹkan tó ń sọ yìí èmi fẹ́ ká máa jọ ronú lóòótọ́ we want short term and long term goals Tinubu could be a short term but should we be start concerning that tá a bá rí trajectory pé Tinubu fẹ́ gbé wa lọ síbi tá a fẹ́ gangan ọmọ ìyá máa jẹ́ gbogbo wa ní o and that's the fact ìyá máa jẹ́ gbogbo wa pátá because the North are waiting for Tinubu to complete his tenure they have all the time bó bá wọn Tinubu kó lo Yorùbá sí gbogbo everywhere nepotism ni kò mátà Buhari ṣe jù bẹ́ẹ̀ lọ àwọn kan náà yín ṣe yìí Tinubu ń gbádùn presidential naira mo ti sọ ní tó bá wọn kódà tó bá wọn gan kó fi gbé aláṣẹwó gan kó fi gbé lọ sí Dubai kó gbé padà níjọ́ kejì kì í problem àwọn amálà ṣe jù bẹ́ẹ̀ lọ olórí burúkú ni wọn àwọn lọ gbádùn Nàìjíríà jù but à ń sọ̀rọ̀ nípa Finland mo kàn fẹ́ fún yín ní statistics on other country tó wà nísàlẹ̀ Denmark is 5.8 Switzerland ó lè tẹ̀lé àwọn yẹn àwọn èèyàn ń bá anybody jà gbogbo èèyàn ló ń bá ṣe Switzerland ibẹ̀ làbájá kó gbogbo owó lọ Switzerland ẹ̀yin gbọ́ tí Switzerland ó dá síjà kankan rí now tá ti ní understanding ṣé Finland ní èdè tiwọn torí pé ìwọ tó fẹ́ lọ sí Finland ǹjẹ́ okay ẹ jẹ́ ká wo life expectancy kábíyèsí lẹ́dùnmáre as at 2020 the life expectancy in Finland is 82 years old ó máa dàgbà ó máa dògbó ni kọ́lọ̀ ń jẹ́ ká dàgbà ká dògbò òun là ń pariwo the life expectancy ní Finland máa wá jẹ́ kíyàn kan sọ fún ẹ pé ó ń ṣe visa Finland kó lọ jù ẹ́ sí Ivory Coast tó bá jọ́bìnrin wá ibẹ̀ yẹn á máa gbóná gidi kí n má fi gbogbo ẹnu sọ̀rọ̀ tó bá dẹ̀ jọ́kùnrin ọlọ́run mọ tó máa ṣe èyí tẹ́ fẹ́ travel out of Nigeria mo mọ̀ pé desperate please I beg you èmi ò ń ṣe visa but I beg you make sure pé tó bá sọ fún ẹ pé ẹ máa wọ mọ́tò kọ́kọ́ lọ síbì kan láti Nàìjíríà ọmọ tètè mọ̀ pé fàbú nìyẹn ó bẹ́tà kó wọ plane kó tẹ̀sí kọ́kọ́ dé Dubai kọ́ wa máa tún sọ fún ẹ pé ẹ sì tún lọ síbòmí kọ́ wa ó gbọ́dọ̀ má béèrè kí béèrè náà ni politician ṣe ń hold yín to ransom àwa lẹ máa lè dín mọ́ lè dín mọ́ Koiki pẹ̀lú tẹ́tẹ́ ń kọ́ bọ́ MTN àti Glo yín so life expectancy in Finland is 82 years old àwọn èèyàn máa ń dàgbà níbẹ̀ fatality rate wọn ó máa yá àwọn tó jẹ́ àwọn èèyàn ẹ ṣe gan ni ẹ̀yin tẹ́ ń gbọ́ wa fatality rate is 1.37 birth per woman. I'm sure some of you understand what I mean by that. Gbogbo àná forget about òyìnbó tí bá ní fatality rate ó lè yé wọn náà ó dẹ̀ lè bèrè nínú comment section. A ti sọ̀rọ̀ nípa GDP. Life expectancy wọn ní Switzerland is 83 years old. Life expectancy wọn ní Netherlands is 81. Ní Germany níbi tí olóyè wà lọ́wọ́lọ́wọ́ yìí is 80 years old. Lóòótọ́ àwọn àgbàlagbà tó ń dàgbà ilẹ̀ Yorùbá lénìí probability pé a máa ríru àwọn àgbàlagbà yẹn in another 20-30 years ó máa lè díẹ̀ o. Àwọn the last àwọn àgbàlagbà tó ń lọ lọ́wọ́lọ́wọ́ nísìn tó wà in that age bracket in 80 nígbà tí wọ́n ti fún yín lórúkọ 5 tí mo ní láti repeat ẹ̀ tí wọ́n ti kú tó pé 50 years old. That means that we have lost 5 innocent people tó lè reproduce ọmọ Yorùbá mi. Ó dà pé tí mo understand
population wa on decline. Àwọn olórí burúkú ní ọ̀tí yẹn wọ́n ń bímọ bí wèrè ni. Àwọn kò sí tó kàn wọ́n pẹ̀lú pé wọ́n ń tọ́jú ọmọ. Ó kù sọ́wọ́ ìyàwó kó máa lọ tọ́jú ẹ̀, tó bá tọ́jú ẹ̀ kó jù sínú igbó. Àwọn tó yẹ pé kò ń ṣe gbogbo wọn o, they are animals, but kò ń ṣe gbogbo wọn ní north. Wọ́n bímọ bí àwa la okay lóòótọ́ yes àwọn ọkùnrin kankan wọ́n wà ní ẹ máa ṣe ṣìnà wà bímọ méjì síta bímọ mẹ́ta síta, but in reality gbogbo ọmọ tẹ́ ń bí kò wọ 10. Àwọn north kí ni kàn wọ́n pẹ̀lú 10? Wọ́n sì ń bí 20, wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Nígbà tó yẹ pé àtọkùnrin ó máa lọ, obìnrin ló lè sọ pé bóyá tó bá dé stage kan á tún bá ọmọ kékeré sùn, ọmọ tó jẹ́ 15 á gbà sí fún lẹ́ẹ̀mẹ́ 6 á bímọ 6 fún. Ṣé ẹ mọ̀ pé population yẹn wọ́n máa override wa tó bá dé stage kan? Ṣé rí gbogbo tá à ń sọ yìí tá a bá múra sí ó máa affect wa lọ́jọ́ iwájú o. Lóòótọ́ ó lè má ṣẹlẹ̀ nísìn within the next 30 years. Àwa táwa lábroad à ń fẹ́ bímọ púpọ̀, tíyàwó ẹ̀ bá ti bímọ 3 báyìí ó pàdé mọ́ nìyẹn. Àkílódé mo fẹ́ bímọ sọ aláàjì ìtẹ̀bí yẹn ti tó. Aláàjì àyà gbé pọ́nrán má bínú aláàjì àyà gbé kínní lọ́ta ó bímọ mí níta nìyẹn. But àwọn wèrè náà tiyẹn wọ́n ń bí ṣéègì ọmọ, wọ́n ń bí kíni, wọ́n ń bí kalẹ̀, Nàìjíríà ni wọ́n ń bí fún. Kò sí àwa là ń bímọ la fẹ́ tọ́jú ọmọ, àwọn ń bímọ fún Nàìjíríà tó tí lè take care gbogbo wa ló ń bí fún. Ẹ wá ní àlèmájìrì pọ̀. Oh my God, ó dà ń pa àwọn èèyàn tí understand nǹkan táwọn fọ. Ẹ̀rọ ìpàrọ̀ Tinubu là ń sọ níbí báyìí, à ń sọ̀rọ̀ wo àlèmájìrì akọ̀ wà níwájú ilé ẹ mọ̀ pé tẹ́lẹ̀ òun pọ̀. Báwo lọ tẹ̀ ṣe máa ń sọ kí ni ẹ ṣàánú mi kí wọ́n tó máa gbé káàkiri nísìnyí náà bá ẹ rí pé population yẹn, but population ti wá ń decline, bímọ púpọ̀ mọ́. Ìṣẹ́ ti múlẹ̀ Yorùbá tó bá ti bí 2 mẹ́ta obìnrin mi gan á lọ só ìsàlẹ̀ yẹn ni. Ẹ̀hún mi àdé máa lo protection. Bẹ́ẹ̀ ṣe ń ṣe nílé làwọn ìyàwó wa kọ̀ọ̀kan náà ń ṣe níta o. Wọ́n fi kò tẹ́ ń ṣe UK government nísìnyí tó lẹ́yìn ọmọ the first 2 if I'm right ẹ bá mi correct ẹ̀yin tẹ́ wà nínú UK. Ó rà pé the first 2 lẹ́yìn ẹlẹ́kẹta no more benefit, ó ní benefit ẹlẹ́kẹta máa gbà. Ní àwọn tó ti àwọn kan ti jẹ fàájì ìlú yìí èrè àwọn ẹ̀gbọ́n mi yẹn gbogbo àwọn ọmọ wọn báyìí wọ́n gbádùn dáadáa ni. Àwọn táṣẹ ń bímọ nísìn tó bá ti bí 3 the next one wọ́n máa sọ fún ẹ pé no kò lè gba full benefit, half benefit ló máa fún. Àwọn náà ń tighten up because kò lówó mọ́, kò sówó. Africa dẹ̀ ni kòkó ọbẹ̀ wọn. Àwa dẹ̀ ń sọ fún gbogbo wa pé okay tẹ́ bá ní ká má break up nísìn it's understandable, but it is something that ó gbọ́dọ̀ máa wà ní inú mind wa pé ǹjẹ́ tá a bá pín ǹjẹ́ a lè manage population àwọn ọmọ Ìgbò gan tó máa influx mo mọ̀ pé bẹ́ẹ̀ lè máa ń fẹ́ gbọ́ because mo mọ̀ pé àwọn kan mo kí Akalamago TV my brother àwọn tó ń wọlé tó jẹ́ àwọn ọmọ Ìgbò okay yes wọ́n pọ̀ lọ́dọ̀ wa fair enough, but what about the northerners? Not wọ́n bí ṣégè. Ẹ mọ̀ pé number 1 they are Muslims. Ẹ mọ̀ pé Muslim tí wọ́n náà ní Muslim ní South West. Ó fi pé wọ́n respect Muslim South West ni. Wọ́n respect Muslim South West. Wọ́n rí wa gẹ́gẹ́ bí Mùsùlùmí. Wọ́n rí wa gẹ́gẹ́ bí infidel. And it's a fact. Evidence is based there. Everybody knows that. So the life expectancy in Yoruba land today, àwọn grandmothers wa tó wà ní that age, irú àwọn grandma tèmi, ó dàgbà dáadáa 92 or somewhere around there, kọ́lọ́n tó ní ọlọ́jọ́ dé or somewhere, But the next after tá bá ti lose the face of the 20 years nísìn, tẹ́ mọ̀ pé gbogbo àwọn tó bá sì ní grandma nílé, kọ́lọ́n jẹ́ kó dàgbà fún gbogbo wa dáadáa, kọ́lọ́n dẹ̀ jẹ́ kẹ́ rówó tẹ́ máa fi tọ́jú wọn. By the time táwọn 20 years yẹn bá lọ, àwa tó kù nǹkan sọ fún wa ni pé 80 years old kò ń eléyìí ń ṣe pé èmi kọ́ mo sọ o kò ń ṣe gbogbo wa but majority, so àti fún yín níbẹ̀. Now ǹjẹ́ Finland ní èdè tí wọ́n tó ń sọ? Ǹjẹ́ wọ́n ní language? Ǹjẹ́ Simon Ekpa ǹjẹ́ English ló fi ń communicate ní Finland? Lẹ́yìn tó bá ń ṣe broadcast nìkan lẹ́ máa gbọ́ English lẹ́nu ẹ̀. Tó bá ti wọnú ìgboro Finnish ló ń sọ.
mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ètò pẹ̀lú wa ẹ má bínú tí n bá lè dárúkọ because mo wà very very constrained with time mo dẹ̀ fẹ́ make sure pé I deliver presentation yìí even though pé voice mi ó ń lọ sókè ń lọ́lẹ̀ ni ẹgbà bẹ́ẹ̀ wọ́n ń pè ní Finnish language finished F-I-N-N-I-S-H Yorùbá ní èdè tiwa àmọ́ English ni wọ́n gbélé wa lọ́wọ́ Yorùbá ni mí one people one culture one language tá bá gba country tiwa tá dá dúró English will still be part of our language èmi ti dé Turkey rí tó bá ní orí train wọ́n máa sọ èdè wọn wá sọ English gbogbo bí tó bá dẹ̀ lọ tó bá jẹ́ government control whatever tó ń ṣẹlẹ̀ tó bá move around bó bá ṣe sọ èdè wọn wá sọ English because wọ́n mọ̀ pé foreigners máa wá síbẹ̀ so kò mí pé torí pé a náà fẹ́ gba Yorùbá nation a ní máa sọ English but àwọn kan ò fẹ́ jẹ́ kẹ́ gba Yorùbá nation wọ́n fẹ́ jẹ́ kẹ́ máa di ntẹ́ máa wá tọrọ owó lọ́wọ́ wọn wọ́n fẹ́ kẹ́ máa wá di ntí tí Elédùmarè ò sọ pé àwa la máa dì bẹ́ẹ̀ ẹ̀jẹ̀ tó ń ràn lára mi ní London ní bíbá òun náà ló ń ràn lára tiwọ́ ìyàtọ̀ kan ní pé èmi fresh based on the weather ilẹ̀ ti ṣú rẹpẹtẹ nísìn tí bá ṣí window yìí nísìn ilẹ̀ ti ṣú rẹpẹtẹ aago 6:00 ẹ̀yin sì ní oòrùn tó ń tàn mọ́lẹ̀ but oòrùn yẹn wọ́n jẹ́ kẹ́ gbádùn ẹ̀ ayé kan ta dẹ̀ ní òun ni pé ká gba ìlú kúrò lọ́wọ́ ìlú tí wọ́n dá padà síbi tí because as at 1913 kò sí nǹkan tó ń jẹ́ Nàìjíríà so kí ni nǹkan ta fẹ́ save lára Nàìjíríà in tí mo ṣe níbí báyìí you can do better than me in Yoruba land by the time tá bá dá dúró and I'm not joking in tí mo ṣe ní abroad lọ́wọ́lọ́wọ́ nísìn àbí tí gbogbo àwọn táwà lábroad tá à ń ṣe tílẹ̀ Yorùbá bá dá dúró kò lè possible nínú Nàìjíríà because bó ṣe ń drag látòkè wọ́n drag nísàlẹ̀ okay let's put it this way our governors are trying to make our life better but resources yẹn wọ́n jẹ́ kó control okay Ọ̀ṣun state has a lot of gold báwo ni ìyá ṣe máa jẹ gbogbo ẹni tẹ́ ń bẹ lọ́ṣun state I don't understand okay Ogun state ní ilẹ̀ Fúlàní ò jẹ́ kẹ́ gbádùn Ọ̀yọ́ state ó ní bàbá ilẹ̀ ẹ má bínú Ọ̀yọ́ state ní a lot of land kíní ẹ lọ sẹ́ńsọ̀ ni ẹ mọ̀ pé kíní fóònù ilé TikTok yẹn ó rò pé mò ń ránṣẹ́ sí ẹ mọ àwọn kí n tá máa ọmọ yẹn àwọn ọmọ mi nílé every time mo máa sọ̀rọ̀ sí remote control ibi táyé dé nísìnyí nìyẹn YouTube lórí remote èmi sì máa fi remote máa fi àwọn YouTube ó gbé gbàtẹ́ pé ó wà nínú ẹ̀ mic sensor òun ló ṣe ń pick ẹ̀ ẹtẹ̀ kákọ̀ ìyá mi Comfort Lọ́ládélé ní which governor is ẹ̀yẹ́ kàtẹ́ pọ́n wọn lé díẹ̀ bí ẹ ta bá ń pọ́n wọn lé wa máa gbọ́ wa pé kékó ìkí ó dà pé orí ẹ̀ wálẹ̀ kọ́ máa bú gbogbo wa nítorí pé wà London. In reality, if we were still in regional government, tí wọ́n destroy, ayé wa máa better. But a ti kúrò ní gbogbo area yẹn, ká ṣe máa sọ pé yẹn, àwọn Igbo kan ló destroy regional, gbogbo yẹn, a máa pẹ́ nídìí, wọ́n dẹ̀ ní ibi tí yẹn bá yàgbẹ́ sí, tó bá tètè dìde ń bẹ̀, eṣinṣin oríṣiríṣi máa bù ẹ́, fẹ́yìntì ẹ̀ṣin yàgbẹ́ níta ni èmi ní WC, máa dẹ̀ flush. So there's what they call Finnish language. Èdè tí wọ́n nìyẹn. Majority of the population in Finland, 90.37% as at 2010, speak Finnish as their first language. Sherry, by the time that territory wa, that take sovereignty wa pada. Oh yes, government ìpàṣẹ. Ìwọ wá ní bí àkànní tí ẹ ṣe jẹ́. Gbogbo transaction tẹ́ máa ṣe nínú bank, Yorùbá ló máa fi ṣe. Oh, tí mọ̀. Ẹ̀yin tẹ́ máa ń struggle tẹ́ máa lọ sínú bank mo ti dé bank lẹ́ẹ̀mejì kan bẹ́ẹ̀ mẹ́ta ní Nàìjíríà àwọn òyìnbó oríṣiríṣi ló kàn máa gbọ́ because gbọ́ òyìnbó but tó bá lọ sínú bank nísìn ìwọ ló lówó nígbà tó àwọn báǹkì kéré olè làwọn yẹn nígbà tó fẹ́ gbowó kódà wọ́n lè rí dádì ẹ̀ káàbọ̀ sà wọ́n mọ̀ kó lówó ní òfin deposit ìwọ fẹ́ lọ gbowó yẹn especially kí ATM kó locking sínú bank inú bank ó wá fẹ́ gbà jáde oríṣi gbogbo yẹn Yorùbá la máa fi bá wa sọ̀rọ̀ ọmọ ẹ fún mi lówó mi o máa bá ẹ fà wàhálà níbí báyìí o but nígbà tó bá débẹ̀ give me my money oríṣi ẹ mọ̀ pé mi tẹ̀ ṣe ń sọ dé òyìnbó oríṣiríṣi lẹ́ máa gbọ́ ẹ máa gbọ́ tó òyìnbó ta Hausa ẹ máa gbọ́ ti Igbo lóòótọ́
Igbo tó bá sì ń operate pẹ̀lú wa nílẹ̀ Yorùbá kò ń ṣe dandan ni pé kó gbọ́ Yorùbá, but àwa ọmọ Yorùbá gangan à ní sọ èdè Gẹ̀ẹ́sì sí banking báwo lẹ ṣe ń pè wọ́n, àwọn tó ń jẹ́ banking operator. Tó bá lọ sí anywhere nílẹ̀ Yorùbá o, ìwọ tó jẹ́ ọmọ Yorùbá ò ní right láti sọ English. Tí bá lọ, mo ti dé Turkey at least bí ẹ̀mí ló kàn kọ́lọ̀ ń jẹ́ kí n tún lè ráyè lọ. Tó bá débẹ̀ èdè ló ń sọ láti airport wọn, welcome welcome, tí bá ní hello ṣáà wọlé àti wọn tó fẹ́ wò tọ́dẹ̀ wo pálí yẹn ó ti gbé pálí yìí dé àti wo ojú ẹlẹ́ǹkan sí torí wọ́n mọ̀ pa máa ń yọ ojú pálí yẹn, àwọn bank official bẹ́ẹ̀ ni ẹ ṣe gan ni. So èdè wa la máa fi máa communicate because government wa bá ti fi instruction pé every part of Yoruba land títí kan the list document èdè Yorùbá ló máa fi kọ́. Ìwọ tó bá wá gbọ́ Yorùbá option English máa wà. And ṣó dẹ̀ mọ̀ pé owó mi tún dé fún gbogbo wa nìyẹn. O béèrè pé báwo. Okay. Now o fẹ́ lọ sí Finland nísìn o gbọ́ èdè. Okay, ẹ jẹ́ ká tẹ̀ fi Finland sílẹ̀ torí gbogbo yóò ní fẹ́ lọ sí Finland torí kò sí business níbẹ̀. O fẹ́ lọ sí China or China ti jìnnà jù. O fẹ́ lọ sí Turkey. O gbọ́dọ̀ wá ẹni tó gbọ́ èdè ní Turkey. O lè ṣe jack shit tó bá dé Turkey tó bá mú ẹni tó gbọ́ èdè tí wọ́n náà dẹ̀ gbọ́ èdè o dẹ̀ fẹ́ bá wọn ṣe business. Kò dẹ̀ ń ṣe gbogbo wọn ló gbóyìnbó, àwọn náà dẹ̀ fẹ́ bẹ́ẹ̀ ṣe business. So o máa láti lọ wá ìtàn pè ní interpreter, another job kan nìyẹn. Àwa tá wà ní English speaking country àwa wà lucky, wọ́n ní kódà ní Germany the same thing. So kí là ń tà láti sọ ni pé many of àwọn tó máa fi bá wa operate lọ́jọ́ iwájú, they will have no other choice than to employ you so that you can learn the language for them. Ẹ máa ṣe adèlè kọ́ èdè yẹn either through the new innovation of technology. But bàbá mi bóyè máa ń gbà náà ni no governor is trying no àní mo kọ́ ẹ jẹ́ ká pọ́n wọn léṣẹ́. So mo ti fún yín ní Finnish language. Ibi tá a ṣe lọ gangan ni pé ọ̀nà wo gan ló fi jáde tó fi di pé they are now known as Finland. Nígbà tí mo Google ẹ̀, how did Finland get their independence? Báwo ló ṣe gba independent? Ibẹ̀ yẹn gangan la fi lọ nísìn. Mo ti fún yín ní background Finland. But báwo ló ṣe gba independent? Tó fi di pé àwa fẹ́ lọ nísìn, ó dàbí pé gbogbo ẹ̀kọ́ lè bákan kí ló ń ṣẹlẹ̀ Koiki? Ẹ̀yin náà dẹ̀ lè promise wa pé 2 years ago a máa lọ. Ẹ̀ ń wù mí ká lọ. But ṣóhun àwọn politicians yìí, are they honest? Ṣóhun àwọn bá wa, are they honest? Ṣóhun àwọn celebrities wa, àwọn A-list wa, wọ́n ní the same thing náà ní Spain. Gbogbo àwọn bẹ̀rẹ̀ ni mo ṣì máa dé lágbára Ọlọ́run. Finland declare is independent from Russia Empire. Bọ́bẹ̀ yẹn lẹ́ẹ̀kan sí. Finland declare its independent from the Russia Empire. Mo kí ẹ̀yin tẹ́ wà lórí Mixlr, Allahu Baba, gbogbo yín pátápátá, àwọn 9 ló ń wò wá lọ́wọ́lọ́wọ́. Comrade Plan B sọ pé Simon Ekpa the Great. Stone Cold ni welcome back, Yoruba Nation is the best answer. Thank you so much. Ẹ jẹ́ n lọ sórí Koiki Media Odùduwà. Engineer Olúwafúnmi B. Stephen, mo kí yín sir. Mr. Simon, mo kí yín. Bàbá ìyá mi Táíwò Bánúsọ, kọ́lọ̀ foríjì Àdògán. Mo kí ìyá mi Ọmọ́tọ́pẹ́, àwọn orúkọ tó beautiful, àwọn orúkọ tó rẹwà. Mo kí ìyá wa Ìyábọ̀ Olúbùnmi Olúwọlé. Mo kí ìyá wa Yeti Queen and the rest of you. Bàbá mi Prince Gabriel ní Finland, a country of hope, social and rest of mind. Ìyá mi Comfort ní Ìgbòho Òòṣà, the greatest. Ohun kan lásán lánàá. Ohun àná lásán tí Ìgbòho ní. Ṣé rí ẹ má bínú pé mo pause díẹ̀. Ṣé rí ẹ̀yin ọmọ Yorùbá? Òṣèlú tí bá ní ẹ̀yin ọmọ Yorùbá. Èmi ṣì ní spokesperson Ìgbòho. Mo wà ní group kan. Wọ́n tún doubt pé èmi jáde pé mo wá sọ̀rọ̀ tí Ìgbòho ní kí n sọ̀rọ̀. Ẹ má kí n lo bomb bastard. Mo take it back. Gbàtẹ́ ẹ̀pọ̀n respect mi ni. Tẹ́ bá respect mi ni. Ṣé èmi lè jáde fúnra mi kí n sọ pé Ìgbòho ní kí n jáde kí n sọ̀rọ̀ tí kò dẹ̀ ràn mí iṣẹ́? Ẹ mọ̀ tán pè ní spokesman ni. Ẹ sì fẹ́ gbọ́ voice Ìgbòho. Ó ń bọ̀.
èmi lẹ máa respect as the spokesman. Tẹ́ ẹ bá dẹ̀ respect mi, problem ti yín nìyẹn. Tẹ́ ẹ bá gba kodoro, ẹ gba kádàrá. Èmi sì ní spokesman agbẹnusọ Ìgbòho. Kódà tó bá tún sọ lọ́la pé Kóìkì ò kí n ṣe agbẹnusọ òun, mo dúró pẹ̀lú ẹ loyalty ni 100%. Mo tún sọ fún lẹ́ẹ̀ni, mo ní bá mi ṣe mọ̀ pé ibi tẹ́ bá ń lọ ni mò ń lọ. Ibi tẹ́ bá ti sọ pé ó ti yá ni mò ń tẹ̀lé yín. And you don't need to know all other conversation we had. Ẹ̀ẹ̀mejì láti sọ̀rọ̀ kọjá lẹ́ẹ̀ni is a privilege. Èmi wá jáde, àwọn kan tún wọ́n tún sọ̀rọ̀ nínú group wọn, nínú àwọn mo gbogbo àwọn kan sọ, mo kàn wò pé ṣáwọn people is serious. So that means pé èmi máa jáde láti sọ tí Ìgbòho rán mi àbí bẹ́ẹ̀ kọ́ kí n lè create problem síta. Unbelievable. Mélòó làwọn tó ń darí, mélòó lẹni tó ń darí France. How old is Macron? Torí pa jókòó sí ibà àwọn jeans, àwọn trouser. Ó yẹ kémi náà ti máa control lù. Àbẹ́ mọ̀ bẹ́ẹ̀. I pity a lot of you. Èmi sì lágbẹnusọ ẹ̀ for now. Tó bá tẹ́yìn lọ́rùn, kò sí nǹkan tẹ́ lè ṣe sí. Ìgbòho dẹ̀ ní sọ̀rọ̀ kó ní kí n jáde, kí n wá jáde kẹtúṣẹ̀ máa doubt èmi. Ẹ̀ ń doubt Koiki Media. I pity a lot of you. Mo ń gbọ́ voice yẹn nínú group kan mo ní pé ṣé tòótọ́ ni Ìgbòho rán Koiki níṣẹ́. Ó kù díẹ̀ ni. Ó kù díẹ̀ ni. Kí ni mo sọ? Ó kù díẹ̀. Àfi tó kù, àfi sábẹ́ ẹ̀kún. Ẹ̀yin àgbàlagbà náà ni Koiki má sọ̀rọ̀ tán o. O ti fẹ́ bẹ́ẹ̀ ní má sọ̀rọ̀ tán o. Ìgbòho rán mi iṣẹ́, èmi jáde mo sọ̀rọ̀. Ẹ tún sọ pé ṣé Ìgbòho ló rán níṣẹ́? Can you imagine? Unbelievable. Totally unbelievable. But àwọn tó need information yẹn gangan, wọ́n ti pick ẹ̀. Southwest, àwọn tá fẹ́ send message yẹn sí, wọ́n ti pick your message yẹn already. Bẹ́ẹ̀ni, ẹ lọ hug transformation ni àbí transformer. Mo dẹ̀ sọ, kò ń ṣe pé tèpè, kò ń ṣe pé tẹ́nìtè, ẹ lè dárín èmi àti Ìgbòho rú. Torí inú mímọ́ ni mò ń lò pẹ̀lú ẹ̀. Nígbà tí mo pe bá mi, àwọn ń jẹun lọ́wọ́ ni. Ọlọ́run tóbi lọ́ba. Àwọn oníbàá mi kí lẹ́yìn ṣe? Wọ́n náà ń jẹun. Ìrẹsì. Ìgbòho ṣá. Wàláì tàláì nígbà tí Ìgbòho máa fi pè mí náà padà, èmi náà ń jẹ jollof rice lọ́wọ́. Mo ní bá mi mo ní ẹ bá mi re. Coordinator, ẹ ń jẹun lọ́wọ́. Mo ní bẹ́ẹ̀ ni. Wàláì tea àti jollof rice ni mo jẹ. Ẹ ṣáà gbogbo ilẹ̀ rí jollof rice tí mo fi láyín lójú tí ìyàwó mi ṣe. I'll just leave that. But you must respect me when I come out. Ìgbòho rán mi iṣẹ́ nísìn, so kí n fẹ́ máa sọ pé Ìgbòho rán mi iṣẹ́ nísìn. Èmi níṣẹ́ tèmi tí mò ń ṣe presentation media ni mo gbé dání. But as a spokesman tí bá ti jáde on behalf of Ìgbòho ló rán mi iṣẹ́. Ṣé mo túbọ̀ afẹ́ gbọ́hùn Ìgbòho ó ń bọ̀ wá bá yín sọ̀rọ̀. Mo fẹ́ sọ pé born but kò ní dá kí n tún máa bú gbogbo àwọn èèyàn tiwa. Ẹ ṣọ́ra ẹ̀yin tẹ́ wà nínú group yẹn. Ẹ̀yin tẹ́ ń gbé voice ìsọnù gbogbo ẹni mo gbọ́. Ẹ ń gbé voice ìsọnù kiri. Ṣé Ìgbòho ló ránṣẹ́? Let's come back to the real conversation. Aago mẹ́fà ṣẹ́lù. We're not bad with the time. Let's see. Àti lo 1 hour 24 minutes. À ń lò ju 3 hours lọ. Mo kí gbogbo ẹ̀yin àgbàlagbà àtẹ̀yin ọ̀jọ̀gbọ́n tájọ wà lórí ètò. I am not the best, but ẹni tó ń gba feedback tó dẹ̀ dúró dáadáa. Confirm ni mo sọ fún yín. Mo dúró dáadáa, èmi náà dẹ̀ máa ń lọ, èmi náà tún lọ béèrè, máa lọ kọ́ ẹ̀kọ́ díẹ̀. So you have a good ground media. A dẹ̀ ní YSDM, a ní publicity, Yèyé Dára. Yèyé Dára ò lè máa sọ̀rọ̀ nísìnyí kẹ́ máa sọ kẹ́ tún máa doubt Yèyé Dára. Yorùbá world media gbọ́dọ̀ sọ̀rọ̀ kẹ́ máa doubt wa. Bàbá Èkìtì ni on base media gbọ́dọ̀ sọ̀rọ̀, àwọn Lady K kẹ́ máa doubt wa. Àwọn ò kì í ṣe àwọn V-blogger. Àwọn V-blogger yẹn ni àwọn wọ́n join ní fídíò papọ̀. Àwọn ń jókòó à ń present ni. So Finland, ìlú tí Simon Ekpa wà yẹn, àwọn náà declare independent ni. Ibo lẹ DMS sórí TikTok lẹ DMS ẹ sọ lánàá náà pé DM
èmi ò mọwọ́ gbogbo kémi ti ṣe fídíò kémi jáde ní kí n dẹ̀ post orí TikTok ní sórí DM lẹ send ẹ̀ sí máa check it after the program. But the way to communicate with me is just to send an email. info@Koiki Media or my other private email, Musa Kalam. Ẹ̀dẹ̀ lè lọ send it látòrí website wa. Àgbéyàn kankan wọlé o, kíyàn kan máa send a request, ẹ má bínú. It's still a presentation at the moment. So Finland, what declare? Ṣẹ́rí tábà sọ pé àwa náà fẹ́ declare. We need as much of the politicians on board. Not that pé tábà declare àwọn ọlọ́mọ wa control or bí bàbá wọn dá. A wọlé síra wa gidi, ó yé yín. Tábà gba Yorùbá nation nísìn, wọ́n bí bàbá politician kan dá. Torí a máa wọlé síra wa lára. Kí n fi tó kù sílẹ̀. Orí TikTok, máa check ẹ̀ tí bá parí program. Confirm lẹ́gbọ́ lẹ́nu mi, a gba Yorùbá nation tán. Àwa ṣe wàhálà, politician kan wá dé, àwọn náà a máa wọlé síra wa lára. Bẹ́ẹ̀ ni ẹgbọ́ lẹ́nu mi. Everything must be done accordant to the law of the land. Bí mi náà bá ṣe ẹ gbọ́dọ̀ kò sí pé Koiki àwọn ọlọ́jà àjà Yorùbá ni no ìyàn síbẹ̀. Rule of law la fi ń gbé ní UK. Mo kí grandma ìyá mi Ronke Lee ẹ káàbọ̀ mà. Rule of law ìyá mi Grace Olúṣòótọ́ mo kí mà. Rule of law òun la fi ń gbé nílùú yìí. Pé àwọn ìyàn síbẹ̀ o. Constitution kò sí constitution Nigeria. So Finland wọ́n gbara wọn kúrò lọ́wọ́ Russia. Kò ń ṣe pé tá bá ń ṣe àwọn history yìí, they have the backing of certain politicians. Mr. Sean, what you said now is what is killing Nigeria. Who you know ní Nigeria tó bá pààyàn lé ní Nigeria tó bá mọ wí ẹ̀ ò jẹ́ lọ nìyẹn o. Àfi tá a lè bó bá pọ̀ lórí gbogbo àwọn ti Naira Marley yẹn nísìn. Naira Marley ibi tó wà kọ́lọ́n kó ṣàánú ibi tó wà o. So but mo mọ̀ pé ń gbádùn jẹ́ ẹni tó jẹ́ normal prisoner lọ anyway. Owó ló máa fi a máa ń ya pépà gidi fún ọ níbi tó wà yẹn. Òun àti Sam Larry. But we want justice for Mohbad. But we want justice for every Nigerians. Wọ́n ṣe pé ká máa náà wá justice fún Mohbad. Èmi gan need the justice. Ẹ̀yin gan need the justice. Ọlọ́run ló mọ bí ti Daddy Yati wà nísìn. Even Simon, even Nnamdi Kanu need the justice. Favoritism, bigotry, and nepotism. And Tinubu is playing nepotism. There's nothing we can do about it. Buhari did the same thing. Bomb bastard. Dead or alive. Àtẹ̀mọ̀ bí ó ti kú bí ó wà láyé. Ó fẹ́ kó gbogbo owó lọ sí Niger. Tinubu ti block Niger báyìí nísìn. Bẹ́ẹ̀ni, no one should be above the law. You're right, Mr. Taiwo. Mo kí gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tẹ́ wà lórí ètò. We are almost there. Àti bọ́ síbi conversation gangan nísìn. Preamble ni gbogbo tí mo ń ṣe látẹ̀kọ́ yẹn. So I'm going to start reading a lot of things now, just to wrap it up quickly, so that I keep broadcasting full. Finland declares independence from Russia on December 6, 1917. That was 3 years after to offer any fraudulent amalgamation. Àwọn ìbò yìí ti ṣèkà fún wa. Ẹ wá wò gbà yẹn. Ṣé mọ̀ pé amalgamation tó fà wá nísìn? Ṣé mọ̀ pé ó fún wa, ó kìkà tẹ̀ sọ pé regional government yẹn náà fail. Tó bá yẹ pé kò fail, maybe we will not be saying what we are saying now. Nígbà tí Finland ń declare àwa ti gba amalgamation ní irọ́. Amalgamation ìlà wa wà lẹ́nu ẹ̀ títí nísìn kò sí peace, kò sí unity, kò sí ìfẹ́. African Parrot TV, mo kí dáadáa, my brother. Ọlọ́run bá ń dúró tiẹ̀. A lot of you are struggling. Please don't use your own problem. Mo block yàn kan lánàá. Mr. Koiki òun dẹ́ni kẹ fún un lówó òun ṣe Yorùbá and so tí bá ní mò ní mo sọ fún mo ní ṣé kí n lọ jalè fún ẹni. Ṣé kí mi lọ jalè torí pé a jọ ń ṣe Yorùbá nation tí mo ní mò ní. Mo bá sọ̀rọ̀ bí ọmọlúàbí mo ti block ẹ̀ dànù. Ṣé mi máa tún máa send ìwọ̀nba £10, £20 táwọn èèyàn fún mi kí n tún máa send yẹn wá sí. Tí náírà bá wà lọ́wọ́ mi nílé máa fún anybody tí bá ní lọ́wọ́ tó bá spare. Bọ̀kẹ́ wá nítorí pé a jọ ń ṣe Yorùbá nation. Ṣé èmi ní problem Nàìjíríà ni? Èmi náà ní family nílé tí ẹ pé wọ́n ní ìdówó. Ṣé ṣọ́ra yín ẹ̀yin ọmọ kéékèèké tẹ wà nílé tẹ máa fi pé responsibility tiwa ni. Ebi ò pa yẹn wọ́n àbí? You okay? What do you want? Lọ pe kí ló dé tí mo ní kó lọ pe ẹ̀gbọ́n ẹ̀ wá. Ẹ má bínú. So ẹ má fi pé tó rájọ́ ń ṣe Yorùbá nation. A máa gbé responsibility yín. Tá bá fẹ́ fún yes èèyàn kan ẹlòmíì máa béèrè na send ẹ̀ sí ẹlòmíì lè béèrè lẹ́ẹ̀mẹ́ta máa dẹ̀ send ẹ̀ sí 5,000 tí bá ní ẹ fi pé torí mo jókòó síbẹ̀ mo ń béèrè ẹ fi pé bí ṣe ń béèrè owó yẹn gbogbo owó yẹn náà lọ send ní gbogbo gbà ní. Ìgbà míì gan àárín náírà gan ní account.
èmi ọ̀dẹ̀ lè máa tún send pounds tí kò tí tò níbí báyìí. Mo kí Prince Túndé Adébólú. Prince ò kí ń ṣe pet name o, máa sọ fún yín. So orí Finland la dúró lé. Bó ṣe mọ̀ pé in tí mo fẹ́ kẹ́ mọ̀ gangan ni pé revolution ló fi gba ìjọba kúrò. Revolution ló fi gba government tó fi di pé Finland di Finland lẹ́ni tí Simon Ekpa fi operate láti bẹ̀ after 100 years. Revolution ni. Àwa Yorùbá, àwa la gbọ́n jù, a fẹ́ ṣe báyìí. Okay, kò sí nǹkan kan tó wrong in that. Ẹ jẹ́ ká jọ kóra wa papọ̀. Yes, we want to have a unity force. A fẹ́ kí Máyégún bá wa ṣe. Tó bá possible, a fẹ́ kí gbogbo àwọn tí wọ́n bá wa ṣe. But àwọn tó bá dẹ̀ sọ pé àwọn fẹ́ bá wa ṣe, kó wà níbẹ̀. But we want to come in good block. And that was part of what, àwọn ìlànà US. But Mr. Koiki, we need to change the strategy. The strategy must be changed. Tá bá fẹ́ move forward lórí ìrìn àjò yìí. Kò ní pẹ́ ká kọ̀ máa ní ẹ fún wa lówó, ẹ ṣe Yorùbá, à ń pariwo Yorùbá. There must be a strategy. And I hope the YSDM, mo ti máa sọ̀rọ̀ lórí YSDM. Mo fẹ́ jẹ́ tí máa sọ̀rọ̀ wọn, mo fẹ́ kọ́ ẹ pé kò tẹ̀ ní anybody nínú ilé. Torí ó ṣeé ṣe kí lè máa lo àwọn ọ̀dọ́ kan. We must start seeing something from them now. Kò sẹ́rẹ́ ní Moscow. Kọ́ fún wa ní shadow government concept. Kí ló dé tó possible? Kò possible now. Kọ́ fún wa sọ pé eléyìí ni minister of aviation wa, eléyìí ni kinní kan, ká wá ní àwọn tó máa wà láàkà, kọ́ bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ fún wa, kọ́ máa prepare sílẹ̀. Yorùbá máa lọ, a máa pín. Nigeria ó máa lọ́lẹ̀ kò sọ́gbọ́n ẹ̀. So we got to start preparing ourselves. Kò sẹ́rẹ́ ní Moscow kò ní káwa máa pariwo lójoojúmọ́ Yorùbá nation. They must give us those shadow government. Àná ọmọ Yorùbá tó pọ̀ káàkiri títí kan tó wà nílé. Kí ló dé tà lè ní shadow government? We have a shadow government. Nínú shadow government yẹn, àwọn ọlọ́mọ máa monitor aviation Nigeria lọ́wọ́lọ́wọ́ nísìn. Kó máa yẹ pé olórí burúkú tó lọ gbé plane wá tó kun lọ́dà láti Ethiopia ọlọ́lọ́mọ yẹn tó ti jẹ lọ nísìn. Irú àwọn kan bẹ́ẹ̀ lọ́mọ máa bá wa document ẹ̀. So that tábàtẹ̀ ti pín concept, a lè mọ̀ pé eléyìí o àwa kọ́ la mọ̀ nípa ẹ̀. We must have that shadow government. Ìtàgbédání yóò ṣeré. Especially àwọn olórí burúkú politicians yìí, they are not interested in what we are doing. But níjọ́ náà long, nígbà táwọn ilé ń ṣe revolution tí Finland fi di Finland, they have the support of some of their politicians. We don't have the support of the politicians because they're enjoying Nigeria better than me and you. Èmi àti àmà bára wa, àwọn ń búra wa lórí social media, àwọn olórí burúkú, ọmọ ẹ̀ tó wà lọ́wọ́ Yaya Bello lọ́wọ́lọ́wọ́ nísìn. Ó ti ṣe jọ́ gọ́ọ̀mẹ̀ntì tán, ọmọ ẹ̀ tó wà lọ́wọ́ Yaya Bello. They are stinking rich. Àmì àti àwọn níbí wa, à ń búra wa, èmi àti lọ́wọ́lọ́wọ́ nísìn. Àwọn kó resources wa dání. YSDM must come out and start talking to us properly. If not, I'll leave the rest in my stomach. Wọ́n gbọ́dọ̀ jáde láti máa bá a sọ̀rọ̀ gidi. The strategy must change. Kò sí nǹkan kan tó ní ká má ní shadow government. We have a shadow government and preparing ourselves for the exit of Nigeria. Kò bá wa jẹ́ in 2 years, they will start working. They will start putting, template of what we can do and what we shouldn't be doing. I'm not talking about the manual script. Torí táwọn yẹn máa gbé ní saniya ní template àwọn olórí burúkú 2x2 bomb bastard yẹn kò ní kú síbi táṣù ẹ̀ wà dúpọ̀ ní tìrì. Kò ní kú síbi táṣù ẹ̀ wà bomb bastard woman. Kọ́ wa dárin àjò irú olùṣe lórí burúkú. Ìyàwó èrè. Ǹjẹ́ fi máa sọ̀rọ̀ báyìí jọ anyway, ẹ jẹ́ ká continue. So, báwo gangan ló ṣe gbá àwọn ọmọ ilé what happened? Princess, make something for them now. I'm not making spaghetti and noodles. Just pick one. I want noodles. I want spaghetti. But Mummy said we have to have spaghetti. No, you have to have noodles. No. Yes. All right. I think go. So what are we having? Your princess is going to make it now, okay? And you're now on the program. Mokia Tobilomo. Truth and question, thank you so much. So there was a revolution. Revolution in Showore ń pariwo. But Showore mọ̀ pé tí revolution bá wáyé, everything will shut down and we will refresh everything again. So tí ní problem pẹ̀lú phone ẹ rí. Tọ́ma change phone yẹn, tọ́ma reformat ẹ̀. Ìlú ìlú máa sọ fún ẹ pé tó bá ti mú phone yẹn wá, gbogbo data tó wà ń bẹ ó máa wipe off. Because of a reboot again.
ìyẹn ni Sowore ṣe ń pariwo revolution because Sowore ti lọ ka gbogbo àwọn tí wọ́n jẹ́ kí ìlú wọn tó dàbí Finland pé revolution ni àwọn ò fẹ́ revolution. Mo kí bàbá Prophet John Ogundele, mo kí dáàdi mi Dennis, ẹ má bínú pé mo lè máa dárúkọ because we want to move on with the program swiftly. So kí ló ṣẹlẹ̀ gangan? Finland àti gbọ́ pé wọ́n declare the word declare is not a joke. I mean, yeah, we hope that Sowore will be able to team up with us. But more understand it, Sowore ń ṣe. Sowore is trying to be in between. Kò fẹ́ force pé Yorùbá nation ló ń wà. I mean, I haven't spoken with him. I haven't sent him a message. I want to invite him come and talk to us. But he's busy there because he didn't respond. But ìgbà tó lọ sí court the last time, because kò lè má send message to me. He's a big brother, and I love him and I appreciate him. So how can we talk to Sowore? Èmi àti Sowore nígbà tí mo wà ní soka pẹ̀lú olóyè a sọ̀rọ̀, but it's not for public consumption. So we know what Sowore is in. Sowore mọ̀ pé tẹ́ bá jáde ta shut gbogbo ẹ̀ down, Yorùbá nation máa jáde. Sowore mọ̀ pé tá bá ṣe revolution tóun sọ yẹn, Yorùbá nation máa jáde nínú ẹ̀. But àwọn Nigerians who understand Sowore, wọ́n ní kó lọ bẹ̀rẹ̀ as a councillor, àwọn born bastard. So Sowore is just one block. But our politicians we must continue to engage with them. Gbogbo ẹni tẹ́ bá mọ̀ wọ́n náà ẹ máa bá wọn sọ̀rọ̀. Pé ṣé bí Nàìjíríà ṣe ń lọ ṣé bá ṣe máa bá lọ náà nílé. At least èmi ló kàn ṣáà ti wà níbẹ̀ nísìn. So December 6, 1917, there was the Finland declared independent from Russia. Shortly after the Bolshevik Revolution, mo wá lọ wo meaning Bolshevik Revolution yẹn, màá sọ ohun tó ṣẹlẹ̀ níbẹ̀ fún yín. The United States recognized Finland on May 7, 1919. United States tẹ́ ń rí yẹn, wọ́n ti wà tipẹ́ díẹ̀ náà, ẹ̀rí kíní wọn lẹ́yìn mi. Okay, gbogbo ilé máa rí àwọn tó wà lórí YouTube nìkan lórí. Uncle mi kan ló bá mú wá láti Amẹ́ríkà, mo kàn mọ́mọ́ gbé sẹ́yìn mi. Sórí àwọn sójà lélẹ̀ tó di flag yẹn mú. Gbogbo àwọn tó ti kú pátá la máa rántí tó jẹ́ àwọn èèyàn wa, k'Ọlọ́run foríjì gbogbo wọn. America recognized Finland láti 1919. Àwọn kan ní ẹ̀bọ̀ kó ìkẹyẹkẹ́ náà declare, we should be able to declare and then hold the territory. Kò lè declare kẹ́ wá sọ pé ẹ ti declare. Mo sọ̀rọ̀ declaration 2x2. You declare and you hold the territory. You hold it. Ìtàn Biafra fi ṣe. Ìtàn Biafra fi ṣe. Èmi ò mọ̀ tó fi ṣe. Mo kàn sọ pé ìtàn fi ṣe from tí mo emphasize ìtàn fi ṣe. Ẹ rò pé ṣeré ni. Ẹ rò pé movie ni. Kò ń ṣe movie. Àwọn ní declare kó má hold it. Wọ́n gbọ́dọ̀ declare kó dẹ̀ hold it. And we hope that there will not be any fight between the federal government and them, so that olúkálùkù á lè lọ separately. But àwa sì fẹ́ gbá sí ká ṣe diplomacy, negotiation, which is not bad, it's very good. It might last for 2, 3 years, 4 years, 8 years, I don't know. How long la máa fi gba Yorùbá nation gba olófèdè, I don't know. Bishop Adesina on Sowore is with Yorùbá nation. He said revolution first, then self-determination. Because only understand ẹ ṣe gan ni ẹ̀yin tẹ́ ń fún wa ní love sign yẹn, ṣé owó náà nìyẹn náà ó dà pé owó yẹn máa pọ̀ díẹ̀. Mo tẹ̀ tí ìlú gbowó ìgbà lórí TikTok kó ṣáà máa tọ́jú síbẹ̀, ẹ máa fi ṣe holiday ní next year. Mo ì tí ìgbà owó tó wà lórí TikTok, mo mọ̀ èlò ló wà ń bẹ̀, bíi £30, bíi £20. But we appreciate everyone that is contributing towards the movement all the time. Mo kí ìjàyà. So wọ́n pe kíní kan ní Bolshevik Revolution. So I'm going to put this in the comment section. Fẹ́yìn tí ẹ mọ̀ pé pronunciation mi yẹn ó lè máa lọ bó ṣe. So ẹ̀yin náà lè lọ Google ẹ̀ láti ṣe follow up. So I'm posting that now. Mo kí bàbá wa Ọlápọ̀sì, Yorùbá tẹ́kọ̀ yìí ó ti pọ̀jù fúnra wa báyìí. Kọ́nà kó máa ṣàánú báyìí o. Kí lẹ tẹ̀ ẹ̀kọ́ báyìí nísìn. Mo dẹ̀ máa fẹ́ try kí n kà. Ẹni Mr. Koiki, ó yẹ kí ọ̀rọ̀ yìí ti yé yín jù báyìí lọ, kí ó yẹ kí ó máa fún wọn ní lẹ́sìn lára nítorí ní gbogbo ọ̀nà ló fi jù wọ́n lọ. Okay. Ó yẹ jẹ́ n ṣe translation. Mr. Koiki, you shouldn't be like this. You should not be answering them because
you are the best in all the way. Thank you so much. Ọlọ́run ni the best o. Èmi gbìyànjú tèmi ni o. So bá ṣe ń bẹ̀ tó yẹn lọ mo kí gbogbo àwọn medias lẹ́ẹ̀kan sí káàkiri tí à ń ṣiṣẹ́ Yorùbá Nation. Lórí Finland ni mo ṣì ń sọ̀rọ̀ lé lórí. So mo ti post kìíní ẹ̀. So Bolvik tí mo ń sọ̀rọ̀ lọ lẹ́ẹ̀kan yẹn òun dà again. So the spelling is BOLSHEVIK, revolution. So tá bá ń sọ̀rọ̀ revolution kò ń ṣe lẹ́ni ni revolution ti ń ṣẹlẹ̀. But revolution gbọ́dọ̀ ṣẹlẹ̀ for something to kick in. Ṣé rí gbogbo tó ń lọ lọ́wọ́lọ́wọ́ nísìn? World War III likely kó lọ ṣẹlẹ̀ o. Tó bá dẹ̀ ti ṣẹlẹ̀, àwọn kan tó fẹ́ ajalẹ̀ gbà ní ọmọ ajalẹ̀ gbà ní ọlọ́mọ ẹ̀kọ́ ajalẹ̀ gbà ti tọ̀dọ̀ tiwa o. Ogun ló máa fi ń gbalẹ̀ o. O ẹ̀ mọ̀. Wọ́n máa ń fogun gbalẹ̀ ní. So we got to be very, very careful. Especially gbogbo movement. Mo rí China tó ti move worship wọn lọ towards Israel ní that axis. Kí ni China náà tún gbé worship lọ? Ẹ ṣe gan-an ẹ̀ fún wa nìkan lórí TikTok. So the United States recognized Finland ní May 7, 1919. That was terrorist. Àwọn tó bá jẹ́ terrorist ló jẹ́ May 7. In a letter from the Secretary of State, Robert Lessing, to the Finnish foreign minister. Ó yẹ káwa náà ti ní foreign minister. Ta ló agree pẹ̀lú mi? Ó yẹ ká ti ní foreign minister tó máa bá wa káàkiri. Oh yes. Tá a bá tẹ̀ pé ní government in exile, ó yẹ ká ní shadow government. Shadow government can be, operating. But nítorí pé olúkálukú àfi wà in one block. And we need to be in that one block. Ẹ fà wá sílẹ̀ pẹ̀lú media káwa máa campaign lọ, but shadow government so that ẹni tó bá tábà ní àwọn èèyàn ló máa bá wa sọ̀rọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan lórí immigration ni, lórí this ni, lórí that ni. So now ẹ jẹ́ ká wá lọ wo this Russian revolution nígbà wo ló ṣẹlẹ̀. Mo kíyà tó bí mi lọ́mọ lẹ́ẹ̀kan sí. I know some of you like, but boy, bó ṣe máa ń sọ̀rọ̀ nígbà míì gan-an láì bó ṣe ń sọ̀rọ̀ yìí, mo understand. But ẹgbà we cannot all be the same. Èmi ṣe máa present yàtọ̀ sí báwọn tó kù ṣe máa present. And I'm not the best. But any good media lọ́wọ́ that can highlight and educate every one of us, including myself. Russian Revolution. Ó ṣẹlẹ̀ láti 8th of March 1917. That is 3 years. Ọdún mẹ́ta lẹ́yìn tó fún wa ní amalgamation 1914. Odùduwà has arrived, mo kí yín sir. Ó dẹ̀ parí ní 16th of June 1923. So how many years nìyẹn? 18, 19, 20, 22, 23. Ọdún márùn-ún. What about the office of Baba Akintoye working management thereabout? Oh yes, office Baba Akintoye wà. So, but they need to start putting the structure of these, shadow government. Àwọn tá lè máa sọ pé these are our own government, or whatever we're going to call them. You okay? So, kò sẹ́ni tó ń gbàdúrà fún revolution náà. Tí revolution bá ṣẹlẹ̀ lénìí, mo kí yàwá Janet, ẹ káàbọ̀ mọ́. Tí revolution bá ṣẹlẹ̀ lénìí, ó máa last years ni o. Tógun náà bá ṣẹlẹ̀, ó máa last years ni o. But we don't need to, we can do what they call velvet divorce. Everybody just go peacefully. Àwa máa negotiate, even ká sì lè máa jọ ná náírà lọ, títí tá máa fi ṣe formation ní owó tọ̀dọ̀ tiwa and all that. We can still remember, mo kí ẹ̀gbọ́n mi Ṣẹ́gun ọ̀nà, kọ́lẹ̀ bá àforíjì grandma wa tó kú láàrin ọ̀sẹ̀. Mo kí gbogbo àwọn Koiki Media backup team. Excuse me. So, nígbà tí mo gbọ́ wọlé this Russian revolution, mo fẹ́ bẹ̀rẹ̀ láti bíbá ìpadà mo ń bọ̀ because I hope Russian revolution. So, the Russian revolution was a period of political and social change in the Russian Empire, starting in 1917. This period saw Russia abolish its monarchy. Àwọn ní monarchy system bíi ti Britain, monarchy kọ́ là ń lò Nigeria, in tá à ń lò ní federal or whatever system tó ń lò, which is a fraud. So àwọn ọba wa wọ̀ ní power bí ọba Gẹ̀ẹ́sì ti bíbá, God bless the king. King Charles, ọba tó yẹ pé prime minister àkọ́kọ́ gbọ́dọ̀ wá gba àṣẹ lọ́wọ́ ẹ̀ kó tó bẹ̀rẹ̀ iṣẹ́. But lọ́dọ̀ tiwa is in reverse. So àwa ò lo monarchy system. Àwọn òyìnbó ìdẹ̀ ló destroy monarchy system tọ̀dọ̀ tiwa tó gbé agbára lé àwọn olóṣèlú lọ́wọ́.
So revolution tó ṣẹlẹ̀ níjọ́ náà lọ́hùn lọ́dọ̀ tí wọ́n ní Russia àwọn fi stop monarchy system, but revolution tó bá máa ṣẹlẹ̀ ní Nàìjíríà nísìn àwọn fẹ́ fi stop gbogbo olóṣèlú system. ṣé n tí mo sọ yẹn ṣó make sense? tí kò bá make sense ẹ lè sọ pé no kò make sense. Revolution táwa ń sọ, I mean fáwọn tó ń sọ fáwọn fẹ́ revolution ní tí Ṣòwòrẹ́ ń sọ nìyẹn. Ó máa stop gbogbo nonsense and jagbajantis àwọn politicians olè àwọn senator yẹn àwọn house of reps àwọn born bastard. But àwa tá a sọ pé a fẹ́ revolution àwa fẹ́ self determination yẹn náà tí a bá make effort dáadáa a kàn máa sọ̀rọ̀ títí èmi ò nílò phrase táwọn kan máa sọ pé tí Jésù fi dé náà gbogbo yẹn mo ti ní ìmọ̀ ní aláwẹ̀ lórí platform tiwa, but we can just engage and we can create more reason why we want to go. So in a way àwa ò sọ pé àwa fẹ́ revolution, but in the long run if what we're asking for doesn't come forth, àwùṣe ògbóni mo kí ẹ ní gbogbo Ondo state ẹ̀gbọ́n mi dáadáa kò ní bàjẹ́ fún yín sà. Ifá máa jẹ́ ọ̀pẹ̀lẹ̀ á máa jẹ́ àdúrà á máa gbà, bẹ́ẹ̀ ni mo kí gbogbo yín mùsùlùmí àti kìrìsìtẹ́nì. So àwa nísìn tá a bá sọ pé a fẹ́ lọ gẹ́gẹ́ bí a fẹ́ dá dúró, we need as many people on board. With that 50%, tá a bá tẹ̀lé gain another 20% more, a lè wá fi 70% ká fi sọ fáwọn 30% tó kù pé no, enough is enough. But enough is enough yẹn tí a bá take care dáadáa. Mo kàn fẹ́ sọ̀rọ̀ lórí tí ẹ̀gbọ́n mi Àwùṣe, mo gbọ́ program wọn kan ní some few months back. Ó dà pé wọ́n interview wọn pé kí ló dé tó ṣe Yorùbá nation. Wọ́n nígbà tó ń bọ́ àwọn ọba, àwọn ọ̀dẹ̀ fẹ́ wà ní position tó ń wà àbí tó wà rather, àwọn ò fẹ́ bú ọba. Àwa kan mọ̀ ń bọ́ ọba nígbà yẹn, Ìgbòho rẹ̀ ti ní no kò necessary. So we need, lóòótọ́ àwọn ọmọ Yorùbá máa ní, but àwọn ọba yẹn ò ní tẹ̀lé yín. But if we continue to engage them, it might take some time. But gbogbo time tá a sọ nísìn, by the time tí bàbá wa Bọ́lá Ahmed Tinubu bá máa fi ṣe tán, ọmọ ẹ̀yin Yorùbá tẹ̀ wá ń lé Ọlọ́run máa ẹ̀kọ́ bá mi kó yẹ pé pátá lásán ló máa gbé jáde nínú palace, nítorí pé inú máa bí débi pé so gbogbo tí ààrẹ Bọ́lá Tinubu lò lórí oyè kò rí kankan ṣe sílẹ̀ Yorùbá, ọmọ ẹ máa bínú ju èmi gan lọ. And I'm not joking about this. Ìyẹn mo ṣe sọ nínú program kan pé Ọlọ́run máa ẹ̀kọ́ ogun lọ ṣẹlẹ̀ ní after 8 years tí Tinubu bá ṣe tán tí kò bá sí any changes as expected from the 50% of the Yoruba people. Because tí náà ti bá débẹ̀ padà ẹ wá ń jáde ẹ tún fẹ́ máa ṣe campaign wọ́n á sọ fún yín pé ṣé ẹ mú gbaná yó, ṣé kò ń ṣe pórí yóò pé èèyàn ti yín wà níbẹ̀ ẹ̀yin jókòó ẹ ṣe nǹkan kan, àwọn wá débẹ̀ nísìn ẹ wá ń pariwo Yorùbá nation now, ọmọ wa kó sójà jáde wá pa anybody dànù. Tó bá débẹ̀ sí ń pààyàn kílẹ̀ rẹ̀ kó máa ṣẹlẹ̀, ogun ṣẹlẹ̀ nìyẹn. So èwo la fẹ́ nu méjèèjì? Ṣé ká continue láti intensify ká máa sọ pé yes àwọn ilé ṣe revolution, but ìgbà táwọn ṣe revolution it was during the monarchy system, àwọn ò ní monarchy system. So tí Ṣòwòrẹ́ bá ń sọ̀rọ̀ revolution kọ́ làwọn gbé dání, but Ṣòwòrẹ́ gan mọ̀ pé revolution ló máa fún yín ní self determination. So it is still the same thing, but ọ̀nà tẹ́lúkàlùkù fẹ́ gbà àwọn kan ní a lè shut economy yẹn down. How? Okay, ẹ máa láti fún wa ní ọgbọ́n tá a máa fi shut it down. Ṣé à ní lówó Nàìjíríà mọ́? Wọ́n ní Bishop Adesina lọ create rúbà ó fẹ́ máa fi ṣe business ni. Ṣe support ẹ̀ ká fi shut down Nigeria naira ká má lo naira mọ́ púpọ̀, even though tábà tẹ̀ máa lò kó wà minimize. Ṣé báwa dá okay nísìn àwa là ń send owó sílé wọ́n fún wa ní naira because government need the dollar tiwa. Ṣẹ́dá yìí tẹ̀ ń ṣiṣẹ́ níta àtẹ̀mí ti wà ní UK àtẹ̀yìn tẹ̀ wà láyé Amẹ́ríkà àtẹ̀yìn tẹ̀ wà ní Canada àti gbogbo ibi tẹ̀ bá wà, government need the diaspora money láti máa fi operate. Gbogbo ọ̀dẹ̀ lè tò sójú kan. Àwùṣe sọ pé òun ò lè wà níbi tẹ́ ti ń bú ọba, position tá Àwùṣe wà ó ní òun ò lè wà níbi tẹ́ ti ń bú ọba. Okay, àwa dẹ̀ sọ pé àfẹ́ bú ọba, Ìgbòho nínú ẹ̀ má bú ọba mọ́, ẹ fà àwọn ọba sílẹ̀. Àwọn ọba kan fẹ́ ṣe lóòótọ́ but ó fẹ́ wo ìgbésẹ̀ tí ààrẹ Bọ́lá Tinubu, the current president, is the final gateway fún Yorùbá. Tí bá ní gateway ni mo mú pé if it does not provide what the expectation is from the Yoruba side, àwọn tó believe in it, ọmọ wọn máa bínú gan. Yẹlẹ mi ṣe ń prepare mind gbogbo wa pé what we can continue to do is yes, there must be engagement. Ó yẹ ká pé conference ilẹ̀ gbogbo Yorùbá àtàwọn tó fẹ́ àtàwọn tó fẹ́ kí gbogbo wa jọ wà nínú conference room
káwa kan travel lọ àwọn tábà lè travel bí àtòrí DSS máa gbé wa àwùṣẹ́ lè lọ represent èmi wọn ní gbé àwùṣẹ́ ilé ló wà kò bú government èmi lè ní bú government even though pé mo bú government. So we should be able to hold a town hall conference tó máa pé gbogbo ọmọ Yorùbá pé kí la fẹ́ gangan kó tó di pé Tinubu máa ṣe tán. If not, there will be a problem ahead. A lè má rí irú revolution tí wọ́n ṣe nígbà tí wọ́n ń ṣe revolution ilé because ayé ti change. The world is now revolved. So tá a bá ń sọ pé à ń fi àwọn ilé ṣe àpèjúwe a kàn jẹ́ kó yé yín pé àwọn kan ti ṣe revolution náà ní Finland fi jẹ́ Finland lẹ́ni after 100 years. So the Russian Revolution was a period of political and social change in the Russian Empire, starting in 1917. This period saw Russia abolish its monarchy system. Àwọn British kankan wọ́n fẹ́ àwọn kílẹ̀ rẹ̀ pé àwọn Scotland ní àwọn fẹ́ king. Wọ́n náà wọ́n fẹ́ kí king máa rule over àwọn ní Scotland. Wọ́n náà wọ́n fẹ́ wọ́n gbọ́dọ̀ ti abolish it. This is the reason why they want to break away from from England. But how can the king be controlling Scotland? Àwọn Wales saw the same thing because àwọn ṣì ń practice this monarchy system. Would there be a revolution in this country? I don't know. I don't have any evidence around it. But what I know is that the Scottish and the Welsh are asking for the same thing that the Yoruba people are asking for, which is self-determination. Which is what makes it different. Monarchy system, don't know by. Ṣé wọ́n lè uproot it with revolution? I cannot say. I don't have any evidence based to that. But what I can say is that the Scottish, níbi tí Máyégún general wà, tó ń gbasi fún wọn lójoojúmọ́. Máyégún kúkú ní náà ní lọ́lé. Ó ti ní lé wọn wálé máa gbé òun ni. Ó dẹ̀ náà òun lọ́lé. Èmi náà come back home come ni. But tá bá ti bẹ̀rẹ̀ wàhálà tí bó ṣe ń lọ, èmi 72 hours, èmi á wálé. Máyégún á dẹ̀ máa gbé program mi àtàwọn world media. Èmi á lọ máa represent world media ní Nàìjíríà. Màá lọ wà pẹ̀lú àwọn bàbá Èkìtì. Àwa on the ground. That's a joke on the side track. So mo kí gbogbo alẹ́ nǹkan sí. Ìyá mi Elizabeth ní, please help tell Sunday Igboho that he should not come home now until it's clear on the president. He can be sending message to the Fulanis and the governors. We're taking all the feedbacks and I'm sure many of you. His Royal Highness Bagijan. That's a Obaniyan. HRM. I hope it's not just HRM. It's a proper one. I greet you, sir. TJ Baba, shout out to you. So the revolution that we are talking about might not literally mean what we have to do. Baba Mikola Wale, that same Finland is offering tuition free for international students. Can be even if Nigeria was really working, Nigeria should be able to support as many of the students. Many of you are just finishing university, there's no job. We're almost there. So I'm going to move swiftly because I've done a lot of analysis around it too much. So the Russian Revolution can also be seen after Tiwati abolished monarchy system. They now adopt what they call a socialist form of government following two successful revolutions and a bloody civil war. There was a bloody civil war. Ogun Ishen ko kékeré. Good evening all the way from London. Ajo wan London. Whether you're not in dear. Thank you so much as well. I don't think we want a bloody civil war in Nigeria. Okay, good evening to you, my dear brother. God continue to protect you and Asiwaju Sunday Igboho. Eshe gani sir. Thank you so much. We appreciate and we love every one of you. And we are not on this platform to bring down Bola Tinubu. Is the president. If the North doesn't like it, if Atiku doesn't like it, if the Igbo doesn't like it, Buhari did not have much of what Tinubu has. Bugunta kan ṣe wọ́n fẹ́ discredit and all that. Where is the certificate of Buhari? I'm not the spokesman for Tinubu. I'm the spokesman for Igboho. But what we are concerned is Tinubu must not complete his tenure without making any changes, especially for the 50% that believes in him. And I will never pray for the death of Tinubu. If he dies, Shetima takes over. Every one of us will do like that. TJ Babani, revolution is the answer to Nigeria problem. But many people say Showore should go and start as a counselor. So we're almost there. So the Russian Revolution, let's go back. The Russian Revolution can also be seen as the precursor for the other European revolutions that occurred during or in the aftermath of Ogun World War I. Moki Pastor Moore.
the war of the civil war of World War One, all this was happening. There was a German Revolution from 1918 till 1919. It was just for 1 year. The Russian Revolution was inaugurated with what they call the February Revolution. Mo tún wá lọ wo meaning February Revolution yẹn. So the February Revolution, known in the Soviet historiographic as the February Bourgeois Democratic Revolution, and sometimes as known as the March Revolution, was the first of the two revolutions which took place in Russia in 1917. The main event of the revolution took place in and near Petrograd, the present-day St. Petersburg. So tẹ́ bá rí St. Petersburg, okay, one I'm from Iweleri King, my brother. Oh, kábíyèsí mú kí n sá o. Ẹ jẹ́ bá a sọ fún His Excellency Ṣèyí Mákindé pé àti fáwọn Fúlàní tó ń yọ yín lẹ́nu níbẹ̀ yẹn ní 1 week látẹnu bàbá wa olóyè Ìgbòho. Ọ̀sẹ̀ kan náwọn Fúlàní tó ń ṣe dáadáa o, àwọn tó ń pààyàn là ń sọ o, kò ń ṣàwọn tó ti ń gbé ní lábúlé yẹn for 30-20, èyí tó bá ń pààyàn àmọ́ wọn rẹ́kọ̀dì wà lọ́wọ́ wa o. Ìgbòho máa yọjú fún rẹ o, mo ní sọ jù bẹ́ẹ̀ lọ, ìtọ́rán mi ni mo sọ o. So ẹ jọ̀ọ́ kábíyèsí, so ẹ bá wa ṣe ìpàdé kíákíá nínú ọ̀sẹ̀ yìí, kọ́kọ́ security wá, ibi tí police station bá sí kọ́ bá wa fi police post kékeré síbẹ̀. Àwọn èèyàn rí máa lọ sí farm kẹ́rù máa bà wọ́n ibi tí màálù bá fẹ́ jọ kó lọ sí àfi tó bá ṣe agreement pé ẹ wá jẹ bíbà kọ́ dẹ̀ jẹ́ kọ́ move on, kò ń ṣe pé kọ́ jẹ kó tó máa pààyàn. So kábíyèsí wa kan wà pẹ̀lú wa ní bíbà láti Ìwélérí. So wọ́n ní Ìwélérí King, my brother. So Ọlọ́run bá wà pẹ̀lú yín o, bàbá wa kábíyèsí, ẹ bá ń ṣe kábíyèsí o, ká dé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀ o. So à ń sọ̀rọ̀ nípa, mo sọ nípa gbogbo, everybody is watching, especially ọmọ pé agbẹnusọ Ìgbòho ni, so ọ gbọ́dọ̀ wò wá. Sultan of Sokoto lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn tẹ̀ ń ṣe kíni fún media làwọn ń ṣe lórí tèmi ọjọ́ wọ́n mọ̀ pé n tí Ìgbòho bá ń sọ èmi ni mò ń sọ, àwọn born bastard. So Bola Tinubu has to be very very careful pẹ̀lú àwọn Sultan of Sokoto. So ẹ jẹ́ ká move swiftly because time ti àti lo 2 hours by, so the last 1 hour. So kábíyèsí gbogbo yàn kí dáadáa, mo kí Kentos ní gbogbo kábíyèsí ọ̀pọ̀lọpọ̀ ń kí yín lórí ètò Koiki. A ní kábíyèsí wa tó darapọ̀ mọ́ wa láti mo wá pronounce Ìwélérí yẹn bákàbàkà lọ́kọ́ náà kó ṣàánú mi. Ìwéré ilé, ṣé Ìwéré ilé ni? Ó dà pé bàbá mi Kọ́lá Wọlé ti bá mi sọ pé Ìwéré ilé ni. Ibi gan mo tún bá mi dé sọ fún mi lánàá. Coordinator bí ṣé kí n ṣe ọdún ẹ̀ jáde fún yín kẹ́ gbọ́ sétí dáadáa. Mo ní bá mi ẹ má wọrí, mo ti kọ́ sílẹ̀ nígbà tí máa pronounce ẹ̀ báyìí. Bẹ́ẹ̀ni bí akátá tó ṣẹ̀dé láti Amẹ́ríkà ni mo ṣe ń sọ, kọ́lọ́n kó ṣàánú mi. Bàtí Yorùbá mi ṣàṣìdá díẹ̀, ó ṣì dájú ti Kentos lọ. So so Ìwéré ilé gbogbo àwọn Fúlàní ẹ move so ẹ padà sí north and disturb àwọn èèyàn wa. So the main event of the revolution took place in and near ibi tó ń pè ní St. Petersburg lẹ́nìí. Níbo ni revolution ti fẹ́ ṣẹlẹ̀ tí ṣòwò rẹ̀ ń sọ I don't know, but àwa tá à ń fẹ́ self determination àwọ̀ ò ní a fẹ́ jà o, à ń sọ pé violent o, in tá à ń sọ ni pé ẹ jẹ́ kájọ jókòó kájọ yanjú ọ̀rọ̀ yìí ní tọmọlúàbí. Kò kúkú ṣèmi ni mo fẹ́ ṣe government, gbogbo àná làjọ máa ṣe. Èmi náà fẹ́ lówó nílẹ̀ Yorùbá torí Nàìjíríà àrówó ṣe ní Nàìjíríà 10 years nísìnyí lánàá fẹ́ gbé ṣu wá sí London, àríṣu gbé wá, olúwa tẹ̀ ti wà òkè díẹ̀, tẹ̀ jẹ́ 5% àbí 1% bá ń jẹ lórí ẹ̀. So mo kí gbogbo à, so kábíyèsí àwọn èèyàn kí lórí ètò, so kábíyèsí náà wò mí nígbà tó ti gbọ́ pé Koiki wà live, kábíyèsí náà wà lórí TikTok. Bẹ́ẹ̀ ni ó dẹ̀ lè já àwọn ọmọ wọn náà ló wà níbẹ̀, but whoever is in there we greet you sir. So kí ni mo fẹ́ really mú jáde nínú conversation ni pé Finland tá à ń rí yẹn, because there must always be something we want to bring out from any conversation. The reason why we are saying Finland today is because they went through a bloody civil war and revolution, and 100 years down the line, according to the newspaper tasolenkan but the paper yẹn wà ṣé mo ti close it, according to the paper only no okay that mo ti lọ close yẹn. According to the newspaper that we read earlier, it says that Finland is doing better as a less than 6 million population. If we are smaller, we can have
a strong database and we can take care of ourselves. We can look after our fathers, our mothers. Oh, ní láti tọrọ owó lọ́wọ́ diaspora. Ta ma fi máa bú yín pé kí ló dé tó ń tọrọ owó lọ́wọ́ mi. So let's move swiftly again. So a ṣì ń sọ̀rọ̀ nípa the February Revolution tó ṣẹlẹ̀ níbi tó ń pè ní St. Petersburg. Ìdìtà rẹ̀ ń sọ̀rọ̀ lórí ni pé ọ̀nà tí Finland fi jáde tó fi di pé they are now on their own. Èèyàn kan béèrè lórí Google pé why did Finland, okay, what was Finland before independence? Following the Swedish defeat in the war and the signing of the Treaty of the Frederikshamn on the 7th of September 1809. 1809, ilẹ̀ Yorùbá mà dá dúró mà ní. Kingdom ni wá. We have the Ọ̀yọ́ Empire. We were enjoying life. Wọ́n ń ṣèjọba, olúkálùkù ń ṣe tiẹ̀, níwọ̀n bàtọ́ lè ṣe, and all that was destroyed. Mo ní interference, mo sọ ní last week. Ọkọ̀yà Fọláyan ní òun náà kí n kábíyèsí. Ní ìjọ Thursday last week, mo ní a lot of interference. Òun ló fa pé kingdom wa wọ́n destroy Ọ̀yọ́ Empire. Kò jẹ́ kí ìyà máa jẹ wá lénìí gẹ́gẹ́ bí ọmọ aládé. How much land did Russia take from Finland? At the Treaty of Moscow, March 12, 1940, Sherry, it's all about the land. Ilẹ̀ náà ni. Tó bá ti gbalẹ̀ kúrò lọ́wọ́ wa, gbogbo tá à ń sọ yìí, we will become slaves. Ẹ má yẹ kó gbalẹ̀ lọ́wọ́ wa now. Nínú Google question and answer, àwọn eléyìí ń béèrè pé ilẹ̀ mélòó ni Russia gbà lára Finland? Wọ́n wá ní at the Treaty of the Moscow ní March 12, 1940, Finland had to secede Finnish, Karelia and Sala. Tó bá sọ pé secede, ẹ jẹ́ ká lọ wá òyìnbó yẹn ní kíákíá. Tá bá sọ pé secede, C-E-D-E, C-E-D-E, cede, give up, power of authority. Ṣé fẹ́ ká give up ilẹ̀ wa? No, ṣé ìtorí pé Bọ́lá Tinubu wà níbẹ̀ ká give up ilẹ̀ wa fáwọn North? Ká give up ilẹ̀ wa fáwọn ọmọ Igbo? Oh, ẹ náà ọmọ Igbo ralẹ̀. Ta ló ń talẹ̀ fún wọn? Báwa là ń talẹ̀ fún wọn. Ìlú yìí nísìnyí ò lè ralẹ̀. Ilé ló máa rà, ó máa san owó yẹn títí ni tó bá wá san tán ìwọ kọ́ ló nílẹ̀. Ọba ló nílẹ̀ nílùú yìí. Tí bá parọ́ ẹ̀yin tẹ́ wà lórí comment section, ẹ jọ̀ọ́ ẹ advise me. Ṣé ilé tẹ́ rà ní UK, ṣé wọ́n ló nílẹ̀? Mò ń bí ẹ̀yin tẹ́ wà ní UK, ẹ̀yin tẹ́ ti ra lé, kọ́lọ́n jẹ́ káwa náà lè rà, èmi náà fi ra lé. Akọ́la nílẹ̀ yẹn. Bọ̀ lọ́dọ̀ tiwa akọ́ntàlẹ̀ gbùgbù ẹ wá rò pé àwọn Haúsá àti Igbo nìkan lẹ́ ń talẹ̀ fún, ẹ̀ ń talẹ̀ fún Pakistan, ẹ̀ ń talẹ̀ fún India. India ṣe lè máa ra ilẹ̀ nílẹ̀ Yorùbá, kò make sense. Tó bá fẹ́ lísẹ̀ fún ọ, kọ́ lísẹ̀ fún ọ fún 100 years. Living Word Chapel wọ́n ní Koiki, please help me kí kábíyèsí ti Ìwéré Ilé. Thanks. Wọ́n ní àwọn ní Olúfẹ́mi Adéníyì, wọ́n ní kínkín kábíyèsí. Tó bá ṣe wà pẹ̀lú wa sá. Ẹ má ẹ̀kọ́ gbalẹ̀ mọ́ wa lọ́wọ́ náà. Tó bá ti gbalẹ̀, that's the end. I mean, how did we get to a stage where àwọn foreigners wá ń ralẹ̀ lọ́wọ́ wa? Kò tẹ́ ká máa tẹ̀lé rẹ̀. Àwọn ọba wa ní kẹ́ má gbé ilẹ̀ fáwọn èèyàn. But ẹ má tún gbọ́wọ́ lórí ẹ̀ pé títà. Ẹ jẹ́ kó máa sign. And now tí ayé ti dá nísìn, ẹ make sure pé tẹ́ ẹ̀ ń sign. Ẹ má jẹ́ kí Chinese wá kọ èdè tiwọn ká wá ní kẹ́ tọwọ́ bọ̀. Wọ́n gbọ́dọ̀ translate ẹ̀sẹ̀dẹ̀ Yorùbá tí èèyàn máa kà sí yín létí tó dẹ̀ jẹ́ pé yẹn lè máa document ẹ máa fi royal stamp lé lórí. We don't want our kings to be selling our land. We want to retain those land. So that táwa bá tẹ̀ ti dàgbà tá dògbò tá lọ tán. Wọ́n ní Dubai can never sell their land. Never. Comrade Ṣẹ́gun ọ̀nà sọ pé yes, so we are freeholder. Àwọn tó nílé nìyẹn kọ́ ló ń jẹ́ gbogbo ẹ̀ tẹ́ nílé ọlọ́mọ ẹ̀kọ́ gbàrú lọ́wọ́ yín torí pé inflation ìlú yìí àyàwó èèyàn ń já. Ẹni tó jẹ́ pé inflation tó fi ra lé yẹn 2 point something ni ó ti di 6 point something, ó ti di 6 nísìn. Àwọn ọ̀tẹ̀ ló 2 digit ní bíbá. So a lot of concern wà ní Europe fáwọn àwọn tó ti ra lé. Rent yẹn ti lọ sókè. Ẹ mọ̀ pé tá bá tẹ̀ ti gbalẹ̀ tá ti gba territory wa wọ́n lè fi lé yẹn kọ́ fi rent ní bíbá kọ́ máa gbé ní ilẹ̀ tiwọn nílẹ̀ Yorùbá. Ṣé ẹ fẹ́ ká gba Yorùbá land ni? À ń sọ̀rọ̀ ilẹ̀ secede, C-E-cede, give up.
So àwọn Finland according to information yìí wọ́n láti filẹ̀ díẹ̀ sílẹ̀ fún Russia kó lè fi dá dúró. Ọlọ́run mà ní jẹ́ ká lọ ṣe negotiation tá a máa filẹ̀ wá sílẹ̀. Irú gbogbo àwọn èèyàn wà worried nípa Kwara. Gbogbo gbà làwọn èèyàn sọ fún mi pé Koiki ẹ̀ kí ń dárúkọ Kwara dáadáa nínú program yín. Ẹ má kọ́ gba Kwara mọ́ wa lọ́wọ́, ilẹ̀ Yorùbá ni. Agree pé àwọn Muslim pọ̀ níbẹ̀ kò níyàn matter, but we have to live side by side. Ìlú yìí a jọ ń gbé pẹ̀lú different people ni. Kọ́ bí mi dá kí n sọ pé ẹni tó jẹ́ LGBT àbí tó jẹ́ gay kí wọ́n á ní kò lè gbé lẹ́gbẹ̀ẹ́ mi, èmi mo nílùú yìí ni. Àwọn tó ń gbé pẹ̀lú wa tó jẹ́ foreigner wọ́n máa respect wa. Ẹ má kọ́ gbalẹ̀ mọ́ wa lọ́wọ́ náà. Àwọn ọ̀dẹ̀ ní ṣe Yorùbá nation tá a máa negotiate pé kí ilẹ̀ kan lọ ká lè fi gba Yorùbá nation. We won't do that. A máa pariwo ẹ̀ síta ni. So wọ́n ní 1940 ṣe rí àwọn tó ní wọ̀ gbọ́ Yorùbá nation ọ̀rọ̀ ilẹ̀ là ń sọ yìí wọ́n máa gbalẹ̀ mọ́ yín lọ́wọ́. The land will no longer be yours. You will lose it. And when you lose the land, you've lost everything. When you don't have access to the land anymore, ẹ fẹ́ kó dé stage tó máa sọ fún wa pé ká tó kọjá lórí ilẹ̀ yẹn ká sanwó ṣàkọlẹ̀ báwọn ọmọ onílẹ̀ ṣe máa ń ṣe lọ́dọ̀ tí ń lọ. And ẹ sanwó ṣàkọlẹ̀. We are talking about a very, very serious situation here. This is not a joking business. Taban rẹ́rìn tá à ń dápara. We're talking about a territory. If we lose the territory and we no longer have access to it, we at a moment not in the first place. Though we will have to review the book. Ìyẹn la ṣe sọ pé tá bá ní shadow government, àwọn á lè máa document gbogbo àwọn ibi tí wọ́n bá ti ń gbọ́ pé wọ́n ti talẹ̀ kan, so that a lè mọ̀ pé anytime tá bá ti gba sovereignty yẹn padà, we must review the document. Oh yes, we will review it. So ẹ̀yin foreigner tẹ́ ń ralẹ̀, be prepared. We will review those. I mean, we will not say that you don't have access to it, but we will review it. You should be a freeholder. We don't want to sell our land to anybody. The indigenous people must secure the land. We must protect the land. But as we speak right now, we are not doing that. And that is a crime against humanity. Shaking on pure water. Èló ló ń ta pure water nísìn. Èló ló ń ta pure water. Èló ló ń ta pure water nísìn. Alájà Oyas wọn náà ń kí kábíyèsí. Kábíyèsí gbogbo ẹ̀ ló máa ń kí kẹ̀. Tẹ̀lé kí n mú mi látẹ̀kùn. Olú ẹ̀kọ́ ń sọ̀rọ̀ lọ bí radio station. Ẹ̀pà mi gan. Ẹ̀pà yìí mà ti tán kẹ̀. Ẹ̀ràn kí mo sọ fún yín pé mo lẹ́pà. Ẹ̀pà yìí dẹ̀ ti tán báyìí. Ẹ jẹ́ nǹkan fìkan sẹ́nu kẹ́nu mi kọ́ wọ́ṣíwọ́ṣí díẹ̀ ni 1 hour náà ló kù ṣé mo sì lè ṣe 1 hour báyìí ṣá Ọlọ́run kò ṣàánú. Èmi náà mo ń jàpá bí Jídé òtítọ́ jù lórí GBC tó bá gbé pàṣẹ orí tébù bá máa ń jẹ́ tán ni. Ẹ jẹ́ nǹkan kọ́mẹ́ǹtì díẹ̀. Pure water ni. Tábà parí program eléyìí náà parí ẹ̀ lọ́la. I'll stick to the same topic. Ẹ jẹ́ n padà sí there's still some area I want to talk about. Revolution. Wọ́n pe kíní kan ní the Russian Provisional Government. Ẹ jẹ́ ká pààyàn kó dá ìjẹ́sì díẹ̀ kó má lọ há mi lọ́fun. Torí oríṣiríṣi ojú ló ń wò mí báyìí. Kó má lọ síbi tí kò yẹ kó lọ. If they carry me go where they go. Problem one Nigeria o. Lè sọ gbogbo problem yẹn tán. Ọmọlúàbí olóríṣàbí Bishop Adesina kí lẹ̀ ń sọ wọ́n ní Koiki we will negotiate part of the Ilorin indigene and Yoruba Fulani just as Israel gave out Gaza we may give out part of Ilorin. Mo kí ẹ̀ ń tẹ́wà lórí TikTok àti ẹ̀ ń tẹ́wà. We're almost there. And so let's talk about quickly the Russian Provisional Government. The Russian Provisional Government was a provisional government of the Russian Republic announced 2 days before and established immediately after the abdication of Nicholas. Ta ni wọ́n pè ní
abdication of Nicholas is the Emperor Nicholas II abdicated the throne of Russia Empire on the 2nd of March 1917. In the midst of the World War I and the February Revolution, the emperor renounced the throne on behalf of his son and himself. Ó fi oyè sílẹ̀. Mo kí bàbá wa Bọ̀dé. Ǹjẹ́ àwọn ọba tí wá lè foyè sílẹ̀ báyìí? Àwọn ọ̀fẹ́ ká, I mean, I don't think we want to take our kings away from us. We want them to still be part of the Yoruba people and part of that culture. And there's always a way we can do that in a new system. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí platform. Ẹ kò like program yẹn tẹ́ wà lórí YouTube. Kí ló dé? Ẹ ń jà ní. Torí pé mo kì í sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀ àbí? Ẹ bá wa like ẹ o. So let's come back here. So the intention of the provisional government was the organization of elections to the Russian Constituent Assembly and its convention. The provisional government led first by Prince George Level. Russian be Level, foreign minister, Level, and then by Alexander Kerensky, lasted approximately 8 months. Sherry, if we have not allowed election to go through, by now, we will be in a state of negotiating Nigeria. But unfortunately, Yoruba people were convinced that Tinubu is a Milokon and we will vote for him and the government is now running. So we will now have to continue our effort to tell the government through negotiation, not through association. Bishop Tishala Ifunilano. If election did not hold, ni ye state amawa nisin, call amawa nisin. There will be what they call a provisional government that will be in place. The constitution will be brought down, and then we will all come on the round table, and whoever is there is just there temporarily so that the country dissolve. Could any sija? And we will still be neighbors. And to Ralesi Ile Yoruba, actually Nile, but it will have to be a new system. But how will Yoruba understanding it? No, koi kike. After Yoruba, okay, being your corner, she's solana. One igis méjì sórí iná. So ìkan ti wà tó ti ń jó nísìn, ìyẹn ni Tinubu, ìyẹn ń jó lọ́wọ́lọ́wọ́, tí Yorùbá nation yẹn ò tí jó dáadáa. So ṣé ti Tinubu yẹn máa pull kí ti Yorùbá nation lè wọlé, ó kù sí mi àti yín lọ́wọ́. So I think we're going to wind down, not for any reason. One pure water is 3 for 15 naira. Ìwéré ilé ẹ̀ṣẹ̀ gan ni Kentos. Ìwéré ilé, mo pronounce it dáadáa na kọ́lọ́n kó ṣàánú mi. So I'm going to stop here. This same topic will be back tomorrow, God's willing. If not, the other day. Bear with us. There's still our broadcast is not fully in place, but I'm sure you all understand. Especially there's children holiday and all that. I'm sure you all understand what I mean. Manotico is a family home. We're trying our best. I'm gonna go now. Thank you so much to all our listeners from around the world. Sorry we can't take calls today. Tomorrow we will start the same topic. If not tomorrow, Dave Mukibaba Kendi Oseni, Yawa Taiwo Kike, Moria Biba. I haven't heard from my sister for some time. I hope she's fine. Iwakweluewa, my sister Yeyoge, because some of them I haven't seen them on the platform for some times. The most important thing I think we should take home tonight is I think if we know that, then that will be fine. Yes, government is running right now, but people are try going. They were serious and they are still serious about it. Ẹ̀gbọ́n mi Yẹmí Fátókẹ́ mo kí yín kò ń ṣe Igbo nìkan Igbo náà fẹ́ gbalẹ̀ tó bá ní opportunity wá gbà mọ́ yín lọ́wọ́ bọ̀ kò ń ṣàwọn nìkan ẹ̀yin wo Lagos State pé ibẹ̀ ní Igbo fẹ́ gbà bọ̀ ní gbogbo òkè ògùn kankan yẹn àwọn bíi India Pakistan wọ́n wá sọ Nàìjíríà di pé we can buy a land. How can you buy a land in Yoruba land? Tálẹ́yìn. All that must now start to be reviewed with the shadow government with Yoruba nation on the side. And on that note, my name is Olami Koiki. Thank you so much, my beautiful sister Adedoyin Mokibubo Elekanse. Ẹ máa rántí pé àwọn mo wá fit mi lẹ́ni the Ọmọlúàbí apparel, support wa. We need a lot of money to run the operation of the media. Yes,
especially when we don't have much income coming through. I don't do I don't have any advertisement that I do. I don't do visa, so please don't call me and say, Mr. Koiki, mo fẹ́ dé London. Èmi gan mo bí ṣe dé London. Ìyá mi ṣáà ní kí n lọ sí Abuja, mo dẹ̀ lọ ṣe interview. Èmi ṣe interview ni. So if you want to come abroad, but tẹ́ bá dé UK, tẹ́ bá ní problem, Ọlọ́run ló lè solve ẹ̀. Yorùbá Central Office, àwọn ti wà ń bẹ̀. Èyí tèmi ò bá lè ṣe, mọ́mì wa kan pè mí lénìí. Nígbà tí mo ní mo lè yọjú sí lénìí, mo busy. Nígbà tí mo wá gbọ́ kéèsì tí ó wà lọ́wọ́ wọn, mo ti direct wọn lọ sọ́dọ̀ Dr. Kebbi ọ̀run kò sí. Àwọn náà ní ìdòwó láti máa fi ṣe operation. Ṣẹ́rí movement agbédání, àwa la máa support ara wa o. Yàyà Bello ní fún mi lówó. Mo bá sọ̀rọ̀ rí nígbà tá a wà ní Soka tó pè pé Ìgbòho gbogbo truck ò lè wá sísàlẹ̀ nígbà yẹn. Wọ́n rò pé tí truck yẹn bá wá problem á ṣẹlẹ̀. A dẹ̀ sọ pé no, àwọn Fúlàní tá à ń sọ fún pé kó jáde, àwọn tó ń pààyàn ni. Kò ṣe Fúlàní tó fi wá, kò ṣe Haúsá tó fi wá ta àlùbọ́sà. So ìgbà yẹn mo máa kọ́kọ́ bá Yàyà Bello sọ̀rọ̀. Other things tó sọ, I'll leave it. I don't have intention to write a book now, but my memoir will be very, very good to read lọ́jọ́ iwájú. Yàyà Bello sọ àwọn ọ̀rọ̀ kan ní mo ti mọ̀ pé yes, intelligent tó fún wa nígbà yẹn pé Ìgbòho gbogbo àyẹ̀ náà ní FFK wá oyè yín. Yàyà Bello táwọn àpọ̀ náà wọ́n fẹ́ assassinate àbí nǹkan kan mọ́ ká news ní lánàá. News in Nigeria mà sí wèrè country lèmi máa ń pe Nigeria lórí Twitter. Àwọn kan máa ní why are you calling it wèrè country? Problem ìwọ gan ní wèrè tó bá sọ pé ti bá kí ló mọ̀ wèrè country ní Nigeria. Ẹ̀yin tẹ̀lé ń ṣe ritual tẹ́ ń gorí olórí fi ṣe oògùn owó, ẹ máa tanra yín. Bọ́ ṣe ń lówó kọ́ nìyẹn. Tí system bá ń ṣiṣẹ́, a máa lówó lọ́wọ́. But Nigeria ò ṣiṣẹ́. Mo kí Pastor Joseph, mo kí gbogbo ẹ̀yin èèyàn wa. Bàbá mi ẹ̀gbọ́n mi Michael, mo kí yín lórí Instagram. Ẹni tí ń bá dárúkọ, ẹ má fi ṣèbínú rárá. Èmi lọmọ yín, àbúrò yín. I love feedbacks. Ẹ fi comment yín síbẹ̀. I go through everything sometimes and I do the feedback to also present the program again. And on that note, ibi tá a máa rí mọ́ nìyẹn o. Yoruba Nation, no going back. Yoruba Nation for life. I am your last man standing. Have a very good evening and bye for now. Oranyola Mason. Bye for now. So mo pa ilé ahead so that I can play anthem láti fi close it. So mo pa èyí tá fi ń ṣe Instagram Ọláyọmí Kóìkì so ká close it pẹ̀lú Yorùbá anthem wa. Mo kí gbogbo àwọn balẹ̀ Yorùbá pátá láì yọ ẹnìkankan sílẹ̀. Ọlọ́run ọba Elédùmarè, ẹ jọ̀ọ́ ẹ má talẹ̀. Ẹ lè lísẹ̀ but ẹ má tà. I mean, báwo làwọn foreigner máa ra lẹ̀ lọ́dọ̀ àwa gan ti ra lẹ̀ níbí báyìí. Ìkẹjẹ tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Odùduwà lọ sí ipò ẹ̀tọ́ rẹ̀. Ìwọ ni ìmọ́lẹ̀ ọ̀pọ̀ adúláwọ̀. Thank you so much, everyone. I am talking to the real Yoruba people. Don't wait for your life to be taken before you join the Yoruba Nation movement. Bye for now. Thank you. Bye for now. Mo kí gbogbo alẹ́ nǹkan sí o.
Mr. Joshua ní mad people all over the place. Ó dàárọ̀. Bye for now.